lórí Odùduwà TV rédíò. Ìkàlẹ̀ o, ẹ máa bá wa wọlé sórí ètò gan. Sórí ètò wa tó kọ́ mi lọ́gbọ́n. Ẹ máa bá wa wọlé sórí ètò ẹkújọ́ mẹ́ta. Ẹ máa bá wa wọlé sórí ètò. Ẹ máa bá wa wọlé sórí ètò. lórí Odùduwà TV rédíò. Ẹ bá ti ń wọlé, ẹ máa bá wa pín. Ẹ káàbọ̀ sórí ètò wa tó kọ́ mi lọ́gbọ́n tó fún mi lóye. Ẹ káalẹ́ o, ẹkújọ́ mẹ́ta. Àwọn máa lè lọ. Ẹ káalẹ́ o, ẹ máa bá wa pín ètò yìí bí ẹ bá ṣe ń wọlé sórí ètò. Ẹ máa bá wa bẹ́ẹ̀ ni ẹ máa wọlé sórí ètò. Ẹ máa bá wa pín share. Bẹ́ẹ̀ ni o, òun ló jẹ wá lógún o. Òun ló jẹ wá lógún o. Oore jẹ wá lógún o. Ẹ káalẹ́ o, bàbá mi Babátúndé Táíwò, ẹ máa bá ẹ káalẹ́ bàbá pín ètò bàbá ṣe ń wọlé. Wọ́n ní bá ṣe bẹ́rù bẹ́ẹ̀ náà la bí ọmọ. Ẹ ní pé ó péjọ mẹ́ta tẹ́ ẹ̀ lójú mi. Ogún ìbí wa ni o, ogún ìbí gbogbo ẹ má yẹ kán gbalẹ̀ máa wà lọ́wọ́. Ojú wa ogún ìbí wa ní í ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín ètò ká lè bẹ̀rẹ̀ ní kọ́mọ́kọ́mọ́. Ìwọ ni ẹ ṣeun gan bàbá mi Adébáre Ọládèjì. Ẹ ṣeun gidi gan bàbá mi. Gbogbo nǹkan wà lẹ́sẹẹsẹ o. Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́ bàbá mi Babátúndé Táíwò. Ẹ ṣeun gidi gan. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣeun gan. Ẹ ṣeun. Anyone from the Yoruba Nation leader, the Yoruba Nation online, or anyone. Tàbí kí ẹ kàn sí wa lórí aago +44 Ẹ tún lè kàn sí wa ní +44 Odùduwà TV rédíò, àdúró lórí òtítọ́. Bàbá mi ẹ má wọrí. Gbogbo ẹ̀ ló máa dà. Ẹni tó bá lọ ń gba owó lẹ́yìn, ó ku ẹnìyẹn, ó ku àwọn alálẹ̀. Ṣé gbọ́? Bàbá mi Ayọ̀mídé Dámiláre, wọ́n ní promise and faith. Èèyàn àdúwẹ̀ bí gbogbo nǹkan máa ń rí bí nǹkan ṣe ń rí ni a lè dá wọn lẹ́bi. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? A lè dá wọn lẹ́bi. A máa bẹ̀rẹ̀ ètò ní kọ́mọ́kọ́mọ́. Mo kàn ẹni pé ó ti pẹ́ tí mo ti wá sórí ètò, mo kàn wò ní kí wá dá wa lára yá, kí dẹ̀ ṣí wa létí, kí n jíṣẹ́ tí ẹ̀mí rán mi. Ẹ má bínú o, bàbá mi Don Paul Abíọ́dún Olúwabùkúnmi, ẹ ṣeun, wọ́n ní àmì o. Ẹ ṣeun gidi gan. Ẹ bá wa pín ètò yìí, a máa bẹ̀rẹ̀ ètò ńsìn. Ẹ ṣeun gidi gan. Ètò àwo máa lè lọ. A máa bẹ̀rẹ̀ ètò ńsìn, mo mọ̀ pé ó ti ṣe díẹ̀ ilẹ̀ ti ṣú. Mi ò ní gbà wá ní àsìkò, mi ò ní dá wa ní agara. Ṣé ti gbọ́? A máa bẹ̀rẹ̀ sí.
sórí ẹ kalẹ̀ o ẹ bàbá wa pé bàbá ṣe ń wọlé a fẹ́ kọ́ra wa ní àwọn nǹkan tí ó máa wúlò fún wa tí a bá ti gba òmìnira wa. Ẹlòmínú wa ó rò pé bí a ò lè gba òmìnira ni àbí ìjàngbara tá ń jà yìí bí a kàn ń tanra wa jẹ. Ẹ má jẹ́ kéye àrò bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ètò yìí. Ẹ ní pé ó ti pé ijọ́ mẹ́ta wọ́n ní ẹ kú ilé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà. Tójú bá ti rí ni pé ẹ kú ijọ́ mẹ́ta ní sára ò lè bí, ṣé bẹ̀bẹ̀ ń bẹ, ṣé tòtò ń tò. Ẹ wá pé ta ní bá yín sọ̀rọ̀, èmi náà ni o, èmi ọmọ yín ni Adékúnlé Róṣùlú, ọmọ ìdílé Róṣùlú níjẹ̀bú Òmù. Èmi ni náà ni èmi igi ojú Ọlọ́run tí mi ò ṣe fi gégún ọ̀pẹ ní bá yín sọ̀rọ̀. Ẹ má má sọ̀kò lómi o, àkọ́kọ́ bí gangan wú mi ni. Gbogbo yaya gbogbo mọ́lúbí ẹ máa kéṣù kíyèsí oṣù lójú ọ̀run o. Ẹ ní pé ó ti péjọ́ mẹ́ta. A fẹ́ sáré ṣe gbogbo nǹkan tá a máa ṣe ní pápápá, mi ò fẹ́ gbà yín lásìkò, mi ò fẹ́ dá yín ní agara. Tẹ́ bá wo àkọlé ètò tí a fẹ́ bára wa sọ lénìí, òun ni kí ni ìwé òfin? What is the book of the law? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní gbogbo ohun níkàáwọ́, ọba tó dá ohun gbogbo, ọba tó dá omi, tó dá iná, tó dá ilẹ̀, tó dá afẹ́fẹ́ tá à ń fẹ́ sí imú. Àwọn nǹkan yìí, àwọn ni Ọlọ́run, àwọn ni agbára tí à ń lò nílé ayé yìí. Lónìí a máa bára wa sọ èyí tó ń jẹ́ òdodo àti èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè wa náà ká tó wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ ṣeun gidi gan ẹ̀yin aráalé. A dúpẹ́ lọ́wọ́ màmá wa Alhaja Idayat Moraina Fọlárin. Ẹ ṣeun gan màmí, ẹ kú gbogbo ìgbà, ẹ kú àdúrótì wa. Bó tilẹ̀ jẹ́ pé àwa ọmọ yín à ń ṣe ségesège, ṣùgbọ́n ẹ̀yin ìyá wa ẹ̀ ń tọ́ wa sọ́nà. Màá fẹ́ jẹ́ kí lórí ètò ìlálẹ̀ yìí, màá fẹ́ jẹ́ kí a fara wa balẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń dédé wá sórí ètò. Ẹ̀kan tí bá ti wá sórí ètò legit ni wọn kí n dédé rán mi níṣẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá remote. A ní ẹ̀kan tó bá ti rán òun báyìí legit ni, confam ni. Hauduleba Banzelema Paraska Izobolaite the law ìfèdè fọwọ́n ọ̀run nìyẹn, bí bàbá remote nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wà ní iléeṣẹ́ Odùduwà TV rédíò, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. A dúpẹ́ wípé ẹ kú tẹ̀síwájú, ẹ kú sùúrù, ẹ kú gbogbo ìgbà gbogbo. Àti gbogbo àwọn tá à ń ja ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tí mo lè dárúkọ àti tí mo rántí àti tí mi ò rántí, Odùduwà TV rédíò ni o, Kóìkí ni o, gbogbo yín pátápátá tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Bàbá wa olóyè Sunday Igboho,
màmá wa Dúpẹ́ Onítìrí, màmá wa bàbá wa Bánjí Akíntóyè, bàbá Adéníran, gbogbo wa pátápátá gbogbo yín pátá lẹ̀ ń ṣiṣẹ́ takuntakun kò easy, kò rọrùn láti gba orílẹ̀-èdè. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń jà síbí, tẹ́ ń jà sọ́hùn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Keep up the good work. I'm watching from Ọ̀rẹ́ in Ondo State. Bàbá mi ẹ ṣeun gan, bàbá Ọládélé Saheed ẹ ṣeun gidi gan. Màá fẹ́ jẹ́ kẹ́ fi ara balẹ̀ lórí ètò yìí. Ṣé ẹni tí mo ń kápá aṣọ mi sókè, mi ò bá ti jà wá o. Ẹ má rò pé bóyá mo fẹ́ jà, irọ́. Èmi ò fẹ́, ẹ mọ̀ pé lórí ètò wa lórí Odùduwà TV, àwọn kì í pariwo ilé iṣẹ́ mi, eléyìí náà mi, irọ́. Lórí ètò yìí àwa máa mú ẹ̀kọ́ tá a máa fi kọ́ ara wa. Màá fẹ́ kí ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ lálẹ́ yìí, ká gbádùn ètò yìí. Gẹ́gẹ́ bí olùkọ́ mi kan ṣe máa ń sọ, ìgbà míì á ní ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀ sí, ẹ jẹ́ ká gbọ́ orin. Ilẹ̀ ọmọlúwàbí, ìbọ̀wọ̀ fún àgbà, òmìnira pẹ̀lú ìsowọ́pọ̀, ọmọ káàárọ̀ oòjíire, àwa dúró lórí òtítọ́. Ṣé ń gbọ́ ń bẹ̀ yẹn? Àwa Odùduwà TV rédíò a dúró lórí òtítọ́. Ìwé mímọ́ sọ ó ní ẹ̀yin máa mọ òtítọ́, òtítọ́ máa sọ yín di òmìnira. Ìbéèrè tí máa ń béèrè láwọn èèyàn ni pé ṣé tó bá sọ òótọ́ fún ẹ, ṣé o máa rí ara fi gbà? Gbogbo ilẹ̀ máa ń fẹ́ òótọ́, ṣùgbọ́n tó bá sọ òótọ́ fún ẹ, ṣé o máa rí ara fi gbà òótọ́ yẹn? Torí pé kí ni òtítọ́ korò. Kí a tó wọnú ètò lálẹ́ yìí, mo fẹ́ sọ àwọn nǹkan kan fún wa. Ẹ̀yin tẹ́ bá ń wò mí níbikíbi tẹ́ bá ti ń wò mí lálẹ́ yìí, bóyá Amẹ́ríkà ni o, bóyá Canada lẹ ti ń wò mí o, bóyá Australia lẹ ti ń wò mí lálẹ́ yìí, bóyá ilẹ̀ Nàìjíríà lẹ ti ń wò mí, bóyá UK níbàyí náà lẹ ti ń wò mí. Gbogbo ìlú tó bá wù kẹ́ ti máa gbọ́ mi ní àṣálẹ́ yìí. Alẹ́ lèmi wà ní ìlú Scotland mo ti ń bá yín sọ̀rọ̀. Màá fẹ́ kẹ́ bá mi wá àwọn èlò kan sítòsí, torí àwọn nǹkan tí a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ alẹ́ yìí nìyẹn. Bí ìgbà tó yẹ pé a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn. Ẹni tó bá ní nǹkan tó ń pè ní birth certificate, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú sẹ́gbẹ̀ẹ́, kò bá jẹ́ tọmọ yín, kò bá jẹ́ titi yín, màá fún yín lásìkò láti lọ mú. Ẹ̀yin tó bá ní driver's license, ẹ bá mi mú sẹ́gbẹ̀ẹ́. Bóyá PVC lẹ́ni ni, ẹ mú sẹ́gbẹ̀ẹ́. Bó jẹ́ kí ni àwọn nǹkan, passport, driver's license, birth certificate, kí ni àwọn nǹkan tí ìjọba máa ń lò náà o, àwọn kí ni kan, marriage certificate, ẹ lè bá mi mú sẹ́gbẹ̀ẹ́. Àwọn nǹkan kò ṣe dandan pé gbogbo ẹ̀ o, gbogbo nǹkan tí mo dárúkọ ẹ̀ kò bá jẹ́ ẹyọkan lẹ ní nínú gbogbo ẹ̀, ẹ lè rà mú sẹ́gbẹ̀ẹ́ tébù yín àbí ibi tẹ́ bá ti ń wò mí sìn, torí nǹkan tá a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ alẹ́ yìí nìyẹn. Tẹ́ bá wo àkórí ọ̀rọ̀ tí mo kọ síbẹ̀, mo ní kí ni ìwé òfin? What is the book of the law? Ẹ mọ̀ pé tá a bá ti pàdé ra wa lórí ètò yìí, ó máa dàbí ìgbà tí ẹ pé a wà nílé ẹ̀kọ́ ni. Màá dẹ̀ fẹ́ yẹ kí ètò alẹ́ yìí kó jẹ́ ètò tá a máa tako ọ̀rọ̀ sọ, máa béèrè àwọn ìbéèrè kan. Màá dẹ̀ fẹ́ kẹ́yìn tẹ́ wà nílé náà kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa dá mi lóhùn àwọn nǹkan tí n bá ti ń béèrè, kó má jẹ́ èmi nìkan. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Màá jẹ́ tẹ́ bá ti ń béèrè àwọn nǹkan, ẹni tó bá mọ̀ kẹ́ bá mi ṣe kí ni, kẹ́ bá mi sọ, kẹ́ lè tẹ̀ sójú kí ni, kẹ́ tẹ̀ sójú agbàgbé mi báyìí. Kí ni ìwé òfin? Òyìnbó ẹ̀ mo ní what is the book of the law? Lórí ètò yìí, ìjà ẹ̀sìn kọ́ la fẹ́ wá jà o, nípa ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la fẹ́ wá sọ, ṣùgbọ́n mo fẹ́ gẹ́gẹ́ tí mo pé tí ẹ bá pàdé mi lórí ètò,
èmi máa ń yá ọ̀rọ̀ lò nínú ìwé àwọn Kristẹni nítorí pé kí ni àwa ọmọ Yorùbá a jẹ́ ẹ̀yà tó jẹ́ pé a fẹ́ràn bí ẹ̀sìn wa tí mi ò ní disrespect wa, mi ò ní kóyan wa kéré, mi ò ní tàpá sí ìlànà ẹ̀sìn tí oníkálukú bá mọ̀. Ṣùgbọ́n mo fẹ́ yá ibì kan lò nínú ọ̀rọ̀ ìwé àwọn Kristẹni. Ibẹ̀ yẹn sọ wípé ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ, kí ìwọ kó máa ṣàṣàrò nínú ẹ̀ lọ́sàn-án àti ní kíni o àti ní òru. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí, pàápàá jùlọ tí ẹ bá ní àwọn tó bá jẹ́ wòlíì Ọlọ́run, àwọn àlùfáà Kristẹni àbí àwọn àáfàá ti Mùsùlùmí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tí ẹ bá ní wọn ní ọ̀rẹ́ àbí ní ẹbí àbí ní ará àti ojúlùmọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí fún wọn. Àwọn ni mo fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ ètò yìí. Àti pàápàá ẹ lè máa béèrè pé kí ni àkọlé yìí ní ṣe pẹ̀lú ìjàǹgbara tí a fẹ́ jà. Ẹ mọ̀ pé mi ò lè mú ètò wá fún wa kí n má mú wọnú nǹkan tí ó gbé wa wá sórí ètò. Kò ń ṣe pé nǹkan tí mo fẹ́ sọ fún wa lálẹ́ yìí ni pé bóyá ìrònú ti tèmi ni pé nǹkan tí mo rò nínú ọkàn mi. Mo ti ṣe ìwádìí, mo kára mi kún ẹni tí wọ́n pè ní olùwádìí. Mo ti ṣe ìwádìí fínífíní kí n tó mú àwọn ètò yìí tí mo mú mọ́ra tí mo fẹ́ fi wá hàn wá lórí ètò yìí. Àwọn nǹkan tí mo ní kẹ́ bá mi wá sílẹ̀ yẹn a máa lò ó tó bá ti tó gbà ká máa lò. Ẹyọ kan ni kò ń ṣe dandan kẹ́ ní kẹ́kọ́ gbogbo ẹ̀mí ò ní kẹ́ túlé tẹ́ bá ní bá certificate ọmọ yín, kò bá jẹ́ títọ́ ọmọ, kò bá jẹ́ tiyín, kò bá jẹ́ ẹyọ kan la kan mo nílò nú ẹ̀. Driver's license kò bá jẹ́ ẹ̀kan mú sẹ́gbẹ̀ẹ́, kò bá jẹ́ PVC NIN àbí nǹkan tó bá ṣáà ti kọ orúkọ yín sí, ẹ bá mi mú sí ẹ̀gbẹ́. Nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ jẹ́ ká wá wọnú àgbàmì ètò. Ìwé yẹn sọ, ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu ẹ, kó má ṣàṣàrò ní ọ̀sán àti lóru, kí ọjọ́ ẹ kó bá lè ṣe kíni, kó bá lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run rẹ ti fún ẹ. Bí a mo ṣì ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lè bá mi tẹ ibi tó bá wà sí nínú Bíbélì. Ẹ bá mi, kò ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni mo wá sọ fún wa o. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ bá wà níbí, ẹ má tí ì sá lọ. Mo fẹ́ yọ ọ̀rọ̀ kan nínú ẹ̀ ni. Ìgbà tí ìwé yẹn sọ fún wa pé ìwé òfin, a jẹ́ wípé ìwé tó tọkọ ọ̀rọ̀ yẹn sí, ìyẹn gangan kọ́ ni ìwé òfin. Kò ń ṣe ìwé òfin. Àti wípé tó bá sọ pé òfin, kí ni nǹkan tí wọ́n ń pè ní òfin? Jẹ́tí ní gbogbo àgbáyé tá a wà yìí, ó ní àwọn òfin tó di àgbáyé yìí mú. Òfin tó di orí ilẹ̀ mú àti tó wà lórí omi, wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n yàtọ̀. Òfin tó ń lò lórílẹ̀-èdè kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ìkankan náà ni. Gẹ́gẹ́ bí irú bí ilẹ̀ Nàìjíríà ṣe wà, màá máa lo Nàìjíríà gẹ́gẹ́ bí àpèjúwe torí pé ibẹ̀ la ti wá. Òfin tí wọ́n ń lò lórílẹ̀-èdè Nàìjíríà, òfin ilẹ̀ ìlú tí mo wà yìí ni àwọn náà ní, tó ń pè ní British law or British common law. Common law òun ni òfin orí ilẹ̀. Òfin orí omi, maritime law or admiralty law, òun náà pè. Mi ò fẹ́ mú wa lọ sínú ẹ̀, mi ò fẹ́ jẹ́ kí ètò yìí, mi ò fẹ́ jẹ́ kó sú wa. Mo fẹ́ fa nǹkan yọ́nú ẹ̀ ni. Mo ṣe ránfẹ́nu ṣàlàyé fún wa. Ó wà lórílẹ̀-èdè Yorùbá, tí ilẹ̀ Yorùbá yẹn wà nínú orílẹ̀-èdè kan tó wà ní ibi tí wọ́n pè ní Nàìjíríà. Ṣùgbọ́n ìwọ tó wà níbẹ̀, òfin tó fi ń darí ìgbésí ayé ẹ, jíjẹ tó yẹ kó máa darí ìgbésí ayé ẹ, ìlú iná ti mú wá. Kò ṣe òfin orílẹ̀-èdè ẹ náà fi ń darí ìgbésí ayé ẹ. Lórí ètò yìí lénìí, màá fi hàn wá bí a ṣe máa ń ba
báwo ni kì í ṣe gbé kalẹ̀ bí wọ́n ṣe ti bà ti èmi àti yín jẹ́ pẹ̀lú òfin. Ẹ jẹ́ n tún bẹ̀ yẹn sọ. Ní kété tí wọ́n bí èmi àti yín, èyí tẹ́ ń wò mí, kò bá jẹ́ 1930 náà bí yín, mo mọ̀ pé àwọn tó bí 1930 wọ́n yìí wà. Tá bá ń sọ 1920 àgbà ti dé gidi gan sí àwọn bàbá wa àbí àwọn ìyá wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú 1930, 1940, 1950, 1960, 1970, 1980 títí di èní ìta wà yìí. Àwọn ọmọ tán bí lórílẹ̀-èdè Yorùbá kò sí, láti ìgbà tí mo sọ yẹn sí ìgbà èní yìí, kò sí kankan nínú wọn tán máa bí bẹ̀ yẹn pẹ̀lú èmi gan tí mo bá yín sọ̀rọ̀ tí a lè ṣoríire lábẹ́ òfin. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti fi, àwọn bàbá wa ti tọwọ́ bọ̀wé, wọ́n ti fi ba ìgbésí ayé wa jẹ́. A lè ṣoríire lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ, kó máa ṣàṣàrò lọ́sàn-án àti lóru. Màá fi hàn wá, mo ní àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí mo ti pètò sílẹ̀ ní báyìí. A lè má ṣe gbogbo ẹ̀tàn lénìí, torí ẹ̀ mo ṣe kọ part 1, part 2. Bẹ́ẹ̀ bí alẹ́yìn ilé àtúnṣe part 2 ẹ̀. Òfin tí wọ́n ń lò fún ẹ lórílẹ̀-èdè Yorùbá kò ń ṣe òfin ìlú ẹ tí ò bá ẹ lára mu. Ní kété tí wọ́n ti bí wa sílé ayé yìí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti bà tiwa jẹ́ pẹ̀lú òfin wọn. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe ń rìn káàkiri, ta fi ń ṣorí burúkú kiri. Òfin lágbára ju ẹ̀sìn ẹ lọ. Òfin lágbára láti pa ẹ́, láti tú ẹ, láti dì ẹ́. Àwọn ìgbìmọ̀ tó gbé òfin wá, ìgbìmọ̀ ni wọ́n, àwa ò mọ̀ wọ́n. A kàn jí ni pa, a rí pé àwọn ẹ̀sìn báyìí wà láàrin ìlú, àwa náà kàn dẹ̀ torí bọ̀ à ń bá wọn ṣe láì mọ̀ ìdí tí wọ́n fi gbé kalẹ̀. Àwọn tó ní wọ́n a ní ìmọ̀ tó péye. Ní orí ètò yìí lálẹ́ yìí, màá fi hàn wá bí wọ́n ṣe bà tiwa jẹ́ nínú òfin, tó jẹ́ pé kò sí ọmọ tó bá bí lórílẹ̀-èdè Yorùbá tó lè ṣe oríire tí a bá ìwà pẹ̀lú orílẹ̀-èdè, tá bá ìwà pẹ̀lú ibi tí wọ́n ń pè ní Nàìjíríà, àfi tá bá kúrò ń bẹ̀. Nítorí pé kí ni, àwọn bàbá wa, àwọn òbí wa, wọ́n ti fi wá dájọ́ fún Nàìjíríà. Ìdí nìyẹn ni ọlọ́pàá ṣe lè mú wa kúrò nínú mọ́tò, àbí kán pa wá sí nínú mọ́tò, àbí kán yìnbọn mọ́ wa. Nítorí pé kí ni, a ti tọwọ́ bọ̀wé. Ní kété tí wọ́n bí wa, ọjọ́ tí wọ́n bí wa sílé ayé yìí ni àwọn òbí wa ti ọwọ́ bọ̀wé láti tà wá fún ìjọba Nàìjíríà. Ìdí nìyẹn tí mo ṣe ní kẹ́ lọ mú birth certificate yín, kẹ́ lọ mú sẹ́gbẹ̀ẹ́. Kò bá jẹ́ driver's license lẹ́ni, ẹ mú sẹ́gbẹ̀ẹ́. Anything nínú àwọn nǹkan mẹ́rin tí mo dárúkọ yẹn, ẹ bá mi wá sẹ́gbẹ̀ẹ́. Òun la fẹ́ lò lálẹ́. Mo fẹ́ fi hàn yín bí wọ́n ṣe tà ẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tí ẹ pé Nàìjíríà lè pa ẹ́, nítorí pé kí ni, wọ́n ti rà ẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bí ọmọ yín sí Amẹ́ríkà àbí tẹ́ bímọ sí UK, bákan náà ni gbogbo ẹ̀. Birth certificate wọ́n fi máa ń ta ọmọ. Tọ́ má ti bí ọmọ sílé ayé, wọ́n fi máa ń ta ọmọ fún ìjọba ni. Ṣùgbọ́n ó lè má yé wa, òun ni mo fẹ́ ṣàlàyé fún wa lálẹ́. Òun ni mo ṣe sọ pé ètò yìí, olùwádìí lèmi o. Èmi ò sí lẹ́yìn èèyàn kan pé àbíyá ẹnìkan ló máa gbé wa délẹ̀ Yorùbá, àbí èèyàn kan irọ́. Gbogbo àjọ máa ṣiṣẹ́ yẹn tá máa fi débi tá à ń lọ ni. Al-Nazar Kodur
Sámú akínyìn ẹkú má jẹ́ ó bàjẹ́ ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gidi gan bàbá mi yẹn. Ó ní bó ṣe sọ fún yín pé ètò alẹ́ yìí ẹ bá mi wá àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀, àwọn àfáà yín tán ti ń gbàdúrà fún wa, bóyá ayé ló ń ṣe wá, bóyá kinní kan ni ó ń ṣe, bóyá kinní kan ló wà ń di ọ̀rọ̀ wa, kò ń ṣe nǹkan kan, kò sí nǹkan kan tó wà ń di ọ̀rọ̀ wa. Òfin ilẹ̀ ibi tá wà òun ni kò bá wa lára mu. Màá kọ́kọ́ fi fọ́nrán yìí, ẹ jẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ fọ́nrán yìí ná. Tẹ́ bá gbọ́ fọ́nrán yìí, màá wá bẹ̀rẹ̀ sí ní mọ́lé lórí. Ẹ lọ wá bá certificate yín sílẹ̀, driver's license yín, gbogbo àwọn nǹkan tí mo ní kẹ́ lọ mú síta yẹn, ẹyọ kan náà lẹ́kàn nílò nú ẹ̀, òun la máa fi hàn yín. Bọ́n ṣe kọ orúkọ yín síbẹ̀, bí wọ́n ṣe ń lo ọjọ́ ìbí ẹ láti fi bà tiẹ̀ jẹ́. Àwọn pásítọ̀, olùṣọ́ àgùntàn wá ní ká wá máa gbàdúrà lé, kò ń ṣe nǹkan tó ń ṣe wá nìyẹn. Òfin náà fi bà tiwa jẹ́. Tá bá bímọ ní kékeré, kọ́mọ yẹn tó gbọ́n, a gbọ́dọ̀ kọ́kọ́ bà tiẹ̀ jẹ́ nínú òfin, nítorí pé kí ni wọ́n ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe pé kékeré láti máa ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán kó máa lọ máa gbẹ̀bọ. Nígbà tí wọ́n bí èmi àti yín tá ń bọ̀ nílé ayé yìí, a gbé nǹkan kan tí wọ́n ń pè ní ẹ̀tọ́. Òfin ò mọ nǹkan tó ń jẹ́ kádàrá, òfin ò mọ nǹkan tó ń jẹ́ àyànmọ́, ṣùgbọ́n òfin mọ nǹkan tó ń jẹ́ ẹ̀tọ́ tí àwọn olóyìnbó ń pè ní right. Ẹ̀tọ́ ẹ tó ń gbé bọ̀ láti òde ọ̀run, ìgbà tó délé ayé yìí, òfin a gbọ́dọ̀ ti kọ́kọ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀, ká pa ẹ́ sílé ayé yìí, ká render ẹ useless, torí kó má wàá lọ ní agbára láti fi máa bá ìjọba jà. Ìdí nìyẹn tó fi máa ń ṣe orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fọ́rọ̀ yìí sí iná, ká kọ́kọ́ mu omi lé yẹn. Really mean. Ẹ farabalẹ̀. Because the men who run this world from behind work and find out. The same is true in your belief systems. If you're going to believe something, you better do your homework and find out what the words really mean. Because the men who run this world from behind the scenes are telling you something and they're doing something, and unless you know how to read the code, you're never going to figure out what's going on here. A classic example before we get started on this word chief cornerstone. A classic example is the word church. Many people use the word church and have no concept in their mind where it comes from, where that word comes from. The word church comes from a Scottish word, kirk, which gives us Captain Kirk of the good ship Enterprise. Okay? We're talking money. Enterprise. Captain Kirk. You think that's silly? It's very serious. Kirk in Scottish is church in English, but Kirk in Scottish goes back to a Greek goddess named Mother Circe. Mother Circe. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ? Ó ní àwa èèyàn a máa ń ṣe àwọn nǹkan, a máa ń lo àwọn ọ̀rọ̀ kan tí a ò mọ ibi tí wọ́n ti wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́ kọ́kọ́ wò láti bẹ̀ yẹn. Èdè tá à ń sọ lórílẹ̀-èdè Yorùbá, èdè òyìnbó, gbogbo àwọn àṣàmọ̀ èdè ọ̀rọ̀ wọn, àkànlò èdè ọ̀rọ̀ wọn, a mọ ibi tí wọ́n ti mú àwọn ọ̀rọ̀ yẹn wá, a kàn ń lò wọ́n ni, a kàn ń pè wọ́n ni. Àwọn ètò kan wà tó yẹ pé wọ́n gbélé wa lọ́wọ́ nínú òfin tí àwọn olóyìnbó ń pè ní judicial system wa, à ń lò wọ́n, a mọ ibi tí wọ́n ti mú gbogbo ẹ̀ jáde. Ìwọ tó wà lórílẹ̀-èdè Yorùbá tó pera ẹ ní Kristẹni àbí tó pera ẹ ní Mùsùlùmí, wọ́n wá ń lo òfin orílẹ̀-èdè èèbò míì láti fi darí ìgbésí ayé ẹ. Ara ò dẹ̀ fún ẹ, ara ò dẹ̀ ní ẹ́. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bí a Tinubu, eléyìí ò ń sọ̀rọ̀ bí a Àtíkù, àbí tí Tinubu bá kúrò ńbẹ̀, ìyà yẹn yìí máa jẹ wá lọ, torí pé kí ni àwọn òfin yẹn yìí wà ńbẹ̀. Tá bá ń bá àwọn ẹlòmíì sọ̀rọ̀ tán jẹ́ bí àwọn ẹlẹ́sìn, ẹlòmíì á ní ẹ̀jẹ̀ Jésù ti bò pa òun mọ́,
nítorí pé kí ni a ti fi ẹ̀jẹ̀ Jésù ra òun padà, ra ẹ́ padà lọ́wọ́ ta ni? A ti tà ẹ́ ní ọjọ́ tá a bí ẹ. Ẹ̀yin tẹ́ bá mọ Bíbélì dáadáa, wọ́n ní a ti fi ẹ̀jẹ̀ Jésù rà wá padà kúrò nínú ikú ẹ̀ṣẹ̀. Àìtí ra ẹ́ padà nítorí nígbà tá a bí ẹ, a tà ẹ́ fún ìjọba. Ta ló wá ra ẹ́ padà kúrò lọ́wọ́ wọn? Ó ní ẹ̀jẹ̀ Jésù. Ibo ni wọ́n kó owó ẹ̀jẹ̀ Jésù yẹn sí? Nínú Central Bank Nàìjíríà. Ìwé òfin kò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ̀. Òun ni arákùnrin yẹn sọ pé ẹ máa àwọn ọ̀rọ̀ ẹ̀mí tá à ń lò àmọ́ bí tí wọ́n ti rí. Ẹ jẹ́ kí n fi ibẹ̀ yẹn màá tún padà wá sí ká bọ́ síbi agbami ètò. Ní ọjọ́ tí a bá ti bí ọmọ sílé ayé, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa. Ibi ìṣẹ̀dá ẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lálẹ́ ìjọ tán bí ẹ gangan. Ẹ̀yin méjì lẹ wá sílé ayé. Tó bá jẹ́ pé ìbí kan ni àwọn òbí wa bí, orí èmi nìkan ni mo dá wá sí. Kò ń ṣe èmi nìkan mo wá, àwa méjì, èmi àti ibi táwọn olóyìnbó ń pè ní placenta. Ṣùgbọ́n placenta yẹn wọ́n rì mọ́lẹ̀, wọ́n gbé èmi lọlé. Ṣé ti rí èmi tán gbé lọlé yẹn lábẹ́ òfin ti pa mí, òkú ni àwọn òbí mi gbé lọlé, òkú ọmọ lábẹ́ òfin. Tí wọ́n rì mọ́lẹ̀ yẹn, ìyẹn ni alààyè ọmọ. Mi ò mọ̀ bí ó yé wa, mi ò dá yín lórí rú òfin. Máa fi gbogbo ẹ̀ hàn wá bó ṣe ń ṣiṣẹ́. Ìwé àwọn Kìrìsìtẹ́nì yẹn, mo nífẹ̀ẹ́ ìwé yẹn tí máa fi ń ṣe àpèjúwe àwọn ọ̀rọ̀. Ó ní àwọn èèyàn mi máa ṣe kí ni? Wọ́n máa ní ojú, wọn ò ní fi ríran. Wọ́n dẹ̀ máa ní etí, wọn ò ní fi gbọ́ràn. Ìwọ wòlíì àbí pásítọ̀ tó wà nílẹ̀ Yorùbá àbí àáfàá tó wà nílẹ̀, ara ò fún ẹ pé báwo ni ìyà yẹn ṣe wá pọ̀ tó ní ẹ lára báyìí? Àbí ṣé bí ilé ayé náà ṣe rorò nìyí? Kò ń ṣe bẹ́ẹ̀. Òfin la fi bà tiyín jẹ́. Ẹ ní fura. Òfin ó rọrùn láti fi bà ti àwọn èèyàn jẹ́. Tí wọ́n bá fẹ́ ní kẹ́ ṣe kan sìn, òfin náà máa gbé kalẹ̀. Wọn ò ní pé kẹ́ lọ ilé ìjọsìn yín. Òfin. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí sí, kẹ́ farabalẹ̀. Kẹ́ jẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa. Ìdí tí a fi nílò láti gba orílẹ̀-èdè wa gangan ni. Ká má dúró sórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà ló bà tiwa jẹ́ pẹ̀lú nǹkan tí wọ́n ti lọ tọwọ́ bọ̀ lẹ́yìn wa. Orílẹ̀-èdè Yorùbá, tá bá ti lè gba orílẹ̀-èdè Yorùbá, ó máa gé ègún yẹn, ó máa gé májẹ̀mú yẹn kúrò, táwọn olóyìnbó ń pè ní automatically. Ẹlòmíì ò mọ bí nǹkan ìdí tó rú èmi ṣe ń ṣe ìjàngbara ẹ̀. Kò ń ṣe torí Tinubu, kò ń ṣe torí ìyá onítìrí. Ègún wà lórí gbogbo wa nítorí pé a tẹ̀ wà ní Nàìjíríà, tá wà lórí tí à ń ṣe orílẹ̀-èdè wa, tó ń fi orúkọ ìlú bòmíì pè wá. Ẹ jẹ́ kí n ṣàlàyé fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Today we're going to talk about the living and the dead. Now this game of life we've been on, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ọ̀gbẹ́ni yẹn sọ? Ó ní òun fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹni tó ń gbé àtẹni tó ti kú. Talẹ́ni tó ti kú àti talẹ́ni tó wà nílé ayé. Ìwọ tí ìgbà tí wọ́n bí ẹ, tí àwọn òbí ẹ gbé ẹ lọlé ní òkú, nínú ìwé òfin wa, àti kọ síbẹ̀ pé ọmọ tó ń gbé lọlé yìí òkú ni. Ó wá fẹ́ kí a fi ilé ayé rọ̀ ẹ́ lọ́rùn. A máa fi ilé ayé ní ẹ lára ni. Nínú òfin ló wà. Ṣùgbọ́n ìwọ ò ní rí, ìjọba ò ní wá pè yín kán sọ kán máa pè yín jókòó kán máa ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí fún àwọn wòlíì ilẹ̀ Yorùbá pé kán má yọra wọn lẹ́nu láti máa gbàdúrà. Kò ń ṣe ẹ̀mí Sátánì ló ń bá wọn fíra. Kò ń ṣe ẹ̀mí òkùnkùn. Òfin la fi bà ìgbésí ayé gbogbo yín jẹ́.
mo ń lò wípé àwa kò ń ṣe èmi o ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ ṣe ti rí nǹkan tó wà ní ẹ̀yìn mi tẹ́ ń wò yìí ṣe ti rí àwọn ìgbìmọ̀ tó ń ṣalákòóso lórí ìgbésí ayé yín àwọn ló ní àwọn symbol àbí àwòrán yẹn bí ẹ ṣe ti ń rí gan ẹ ti nínú ọkàn yín ẹ ti máa sọ pé eléyìí náà àwọn eléyìí bọ́n ṣe ń bá yín fíra nìyẹn tẹ́ ẹ̀ lè mọ̀. Ọ̀gbẹ́ni ní òun fẹ́ sọ̀rọ̀ lórí ẹni tó ti kú àti ẹni tó wà láyé. Ẹ jẹ́ ká wo ẹni tó wà láyé, ẹ jẹ́ ká tó wá wo ẹni tó ti kú. Ìwọ tó jẹ́ pé òkú ni ẹ nínú ìwé òfin wa, tí ẹ bá gba ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá wa, tá a bá gbà tá a bá wà lórílẹ̀-èdè Nàìjíríà, nínú òfin Nàìjíríà òkú ni wá. Ìwé yẹn sọ ó ní kán wá sọ́dọ̀ òun gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tí wọ́n di ẹrù wíwo lé lórí. Ẹrù wíwo wo náà dìlé ẹ lórí tó wá rò pé bóyá MFM àbí CAC àbí Almadiya àbí Àsálátù náà ti máa bẹ́ẹ̀ gbé kúrò. Tá a gbé kúrò nínú òfin wa, òfin tá a fi ń darí ẹ farabalẹ̀ bàbá ètò yìí lọ, màá máa ṣàlàyé ẹ̀ kó lè yé wa dáadáa. Unfortunately, we didn't get given all the rules to the game. And you know what it's like when you try and play a game where someone else knows all the rules and you don't? You're guaranteed you're not going to win. So I've been researching this for a long time now and trying to help you all out in the game of life to do your own research and, hopefully this assists you in learning some of the intricacies of the rules of life. Okay, now, when you don't know the rules and someone gives you a pack of cards and say, right, we're going to play this game, they know all the rules and you don't. I guarantee I know who's going to win. Yeah, so only it is impossible to play a game when we don't know the rule. Ilé ayé tó wà yìí, ó fẹ́ bá ìjọba tayò, ṣùgbọ́n ẹ mọ òfin tó rọ̀ mọ́ ayò tí ẹ fẹ́ ta. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ta ayò ọlọ́pọ́n, o gbọ́dọ̀ mọ bí ayò ọlọ́pọ́n yẹn ṣe rí. Bó jẹ́ lúdò náà ni, bó jẹ́ football, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ mọ òfin tó wà lẹ́yìn ẹ̀. Òfin wo ló wà ní ẹ̀yìn ilé ayé, àbí òfin wo ló wà tí a fi ń darí ìgbésí ayé ẹ látijọ́ tí a ti bí ẹ. Eléyìí ò ṣe ẹ̀sìn. Àwọn ìgbìmọ̀ tí mò ń sọ yìí, àwọn náà ní ẹ̀sìn. Ẹ̀sìn ò ń ṣe nǹkan tí Ọlọ́run ní. Ẹ má máa jẹ́ ká máa kó gbogbo ẹ̀ pọ̀. Èèyàn ló ní ẹ̀sìn, ìgbìmọ̀ wa ló ní ẹ̀sìn. A dá ìgbìmọ̀ láti dá ẹ̀sìn ni. Ọlọ́run ò mọ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. O gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń ta ayò ilé ayé yìí. Tó o bá ti mọ̀, o kàn máa wá ilé ayé yìí lásán ni. Ìyà máa jẹ o kò dẹ̀ máa bá tiẹ̀ lọ, ìyẹn kò kún ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká máa bá lọ. It won't be us. So we need to learn the truth, and the truth will set us free. Now, it all begins with registering the child, and unfortunately, they don't give us all the clues. They just say you must register your child, and they don't tell us that we're registering. Òun lọ̀gbẹ́ni yẹn sọ, mo fẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa kó lè máa yé wa ká lè máa fọkàn bá lọ. Onítàn bá ti oníwọ̀ gbọ́dọ̀ mọ òótọ́ gbọ́dọ̀ sọ ẹ́ di òmìnira. Onítàn bá ti bímọ, ìjọba máa sọ fún wa pé ẹ wá forúkọ ọmọ yín sílẹ̀ o, ẹ wá forúkọ ọmọ yín sílẹ̀ o. Pàápàá èyí tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹ sáré lọ gba birth certificate torí pé kẹ́ lè fi claim àwọn benefit. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ sáré gba birth certificate. Láti ìjọ́ tí wọ́n ti gba birth certificate yẹn fún ọmọ yẹn ni wọ́n ti pa ọmọ yẹn sílé ayé. Mo gbà fún ọmọ mi, ṣùgbọ́n nǹkan tí a ò mọ̀, wọ́n dẹ̀ ní ẹni tó bá mọ àyíníke ó tún gbọ́dọ̀ mọ àyíníke padà. Màá tún kọ́ wa bá tún lè ṣe gba ẹ̀tọ́ àwọn ọmọ wa kúrò ní ọwọ́ ìjọba. Àǹfààní tí kíní yìí ní nìyẹn, torí gbogbo ó yà wá lẹ́nu wípé kí ni ìdí tí ìyà ṣe fi ń jẹ wá gan pàápàá, kí ni ìdí tí ìjọba ṣe ń ṣe báyìí fún wa. Ìjọba tó jẹ́ pé wọ́n ti rà ẹ́, ṣé ìwọ ẹrú àbí ìwọ òkú
ló wá fẹ́ ni o fẹ́ máa claim ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ ká máa bá ọ̀gbẹ́ni with a lọ. private society, and that there are benefits and there are downfalls with registering your child in this private society. So we have to learn a little bit more about what is happening when we do register a child. Now, the government will give us a receipt for our property in the form of a birth certificate. Now, if you ṣé ń gbọ́, ó ní ìjọba máa fún wa ní ó máa já rìsíìtì fún wa, ìwé pélébé pé ẹ kó ayọ̀ ọmọ o, ẹ ti bí ọmọ, ṣùgbọ́n ìwé tó ń jálé ẹ lọ́wọ́, kí ló mọ̀ tí ìwé yẹn dúró fún? Ṣé àṣà wa ni àwa ọmọ Yorùbá láti máa fún ọmọ wa ní ìwé pélébé tó ń pè ní birth certificate nígbà tí ní ayé ìjọ́un táwọn bàbá wa yìí ń bímọ? Ṣùgbọ́n àwọn òyìnbó yìí gbé àṣà yìí wá, wọ́n gbé ẹ̀sìn yìí wá, a dẹ̀ gbà lọ́wọ́ wọn láì mọ ìdí, torí pé àṣà àti ẹ̀sìn àwọn òyìnbó àtàwọn lárúbáwá ìgbà tó ń gbé wá wọ́n bá wa gbọ́n lójú yòyò ni. Èyí tó wá jẹ́ ṣẹ̀gẹ̀dẹ̀ abẹ́ná kò sí, ìtẹ́yìn kan rí lókè yẹn lẹ́yìn kan rí, èyí tó wà lábẹ́ yẹn ẹ lè mọ̀ ìdí ẹ̀, nǹkan tó ń ba ayé wa jẹ́, òun gangan náà fi ń hàn wá ẹ̀. Want to look a bit further, you'll find that the bailee in possession is the one who is holding on to the property, and the title is kept with the Land Information New Zealand. So there's also a few other little bits to the puzzle, but no need to delve into them today. Okay, there is, however, another form that they don't like disclosing. Now, in New Zealand here, it's called the printout. In Australia, it's the extract. England, it's the extract. Not sure what it is in Canada, but I think it's the live birth certificate in America. Now, the reason they don't like disclosing it is because that holds the details of the living on it. The receipt that we get is for the dead. Now, this is what our one, or in fact my one, looks. Ṣé ẹ̀gbọ́n nǹkan tó ń sọ tí ọ̀gbẹ́ni yẹn sọ? Ó ní nígbà tó máa ti bí ọmọ, wọ́n ṣe l'Amẹ́ríkà, wọ́n ṣe ní UK táwa yìí. Àṣà UK, òfin UK náà là ń lò nílẹ̀ Nàìjíríà. Tó bá ti bí ọmọ, ìjọba ṣẹ́tírí birth certificate tó ń lò ní New Zealand, òun ló fi hàn wá ẹ̀. Tó bá ti já ìwé pélébé yẹn fún yín, ẹlòmíà ní òun ò ní birth certificate, bí ó fẹ́ ṣí bank account ni, àbòyé ó fẹ́ ṣe kankan, wá ní òun ò ní birth certificate, wọ́n á ní kó lọ sílé ẹjọ́, kó lọ swear affidavit. Lára àwọn irinṣẹ́ tí ìjọba fi ń ba tiwa jẹ́ náà ni. Ṣùgbọ́n ẹ ló máa wò pé báwo ló ṣe wọnú ara wọn, báwo ló ṣe jọra wọn, gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe wọnú ara wọn, tó fi ṣe ń gba ẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀ tí ẹ̀tọ́ ẹ̀ ò fi tó ẹ lọ́wọ́. Pàápàá ẹlòmíì gan lè ní àṣẹ̀bá Amẹ́ríkà ló ń wà àbí Canada ló ń wà, ọ̀gbẹ́ni yóò mọ nǹkan tó ń sọ. Ṣebí UK nígbà lèmi náà wà, èmi gan ò mọ̀, mo ti gbà fún àwọn, mo ti gbà tàwọn ọmọ mi. Ìgbà tí mo ṣe wá ń ṣe ìwádìí, mo ṣe wá ń rí, tójú mi náà ṣe wá ń là pé what? So nǹkan táwọn kíní burúkú yìí fi àwọn nǹkan yìí ṣe ni. Ẹlòmíì torí bí mo ṣe ń sọ ń ṣe, ẹlòmíì lè nítorí òun wà l'Amẹ́ríkà, gbogbo bí orí mi ò pé, mi ò mọ̀ kọ́. UK lèmi náà wà níbí. Òfin kan náà ń lò ní UK, náà ń lò l'Amẹ́ríkà, náà ń lò l'Australia, náà ń lò ní Canada. It's the crown, the Queen's law. Àwọn náà fún àwọn adájọ́ yín, judicial system yín, the justice department ilẹ̀ Nàìjíríà, àwọn náà máa ń pè wọ́n, àwọn náà fún wọn ní agbára láti lo òfin yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. This is a New Zealand birth certificate, and I want to point something out to you here. And this is New Zealand, William Henry. But then there is a separation. Ohun tí mò ń sọ fún yín, ibi báyìí ni birth certificate,
èmi iná ìtú wà bí o tó hàn dáadáa gàdàgbà ju ilé lọ tí máa fi hàn yín. Òun ni mo ṣe sọ fún yín pé kẹ́ lọ mú bá certificate yín jáde. Irinṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ tá fi ń pọ́n ẹ lójú òun ló wà, òun ni o mú pamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì àbí ibi tó bá wùn ẹ́ kó mu sí, kò bá jẹ́ driver's license ni. Ìjọba fi máa ń pọ́n àwọn ará ìlú lójú ni, wọ́n fi máa ń gba ẹ̀tọ́ kúrò. Gbogbo ẹ̀ náà máa ṣàlàyé fún wa. Ẹ jẹ́ ká máa bá ètò yìí. And there is another name there, which for a long time I thought was my name, but it's a surname. It's not my name. I was only given William Henry, but for some reason, by using this certificate as a means of identification, even though it tells you on the bottom not to use it as a means of identification, and it's got no photos on it, so it doesn't identify anyone apart from a deceased estate. Okay, and the reason it ṣé ń gbọ́ngàn tán sọ ó ní birth certificate yìí nǹkan tó wà fún ni wípé tán bá ti bí ọmọ tí ọmọ yẹn ò bá sí bóyá ó ṣaláìsí, ìwé tó yẹ kán já lé ọ̀run òbí ẹ̀ lọ́wọ́ pé ẹni yìí bímọ ọmọ yẹn ṣaláìsí, òun náà ń já fún àwa alààyè. Bí ó ṣe wà nìyẹn, bí wọ́n ṣe gbé ètò yẹn kalẹ̀. Ẹ wá máa wò pé báwo nìyẹn ṣe wá papọ̀ mọ́ oríire, báwo ló ṣe ìyẹn wá ṣe ní pé mi ò ní ṣoríire àbí máa ṣe oríire. Mo mọ̀ pé a lè máa rò lọ́kàn wa pé kí nìyẹn wá torí pé wọ́n já bá certificate fún wa, kí ni bá certificate wa kí ló mì. Ìwọ lọ́kàn tiẹ̀ nìwọ rò pé kò mì ní kankan, ṣùgbọ́n àwọn tó ń ṣe alákòóso lórí ẹ̀, àwọn tó ní òfin tó dè tó tú ẹ, òfin tó pa ẹ́, àwọn tó ní wọ́n mọ̀ nǹkan táwọn fi ń ṣe. Òun náà ni mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ jẹ́ ká máa gbọ́. Ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe fúnra wa ká lè mọ ìdí tá a ṣe gbọ́dọ̀ dúró sórí Nàìjíríà. Tá bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà orí burúkú láti sìn in the next 500 years 1000 years ọmọ tẹ máa bí nílẹ̀ Yorùbá orí burúkú ni gbogbo wọn máa ṣe. Identify as a deceased estate is that your twin died at birth. The placenta or the afterbirth died. You were born first, the placenta followed, the afterbirth followed. Ó ní nígbà tí wọ́n bí wa, ẹ̀jẹ̀ omi á dà, omi ara ìyá wa máa dà. Wọ́n dẹ̀ sọ fún ẹ nínú ìwé wọn wípé nínú ogún ẹ ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa ti máa jẹ. Omi inú omi, orí omi ló gbà wá lé ayé. Òfin orí omi òun náà la fi máa ṣe kíni, la máa fẹ́ pọ́n ẹ lójú. Ó ní omi jáde, ẹ̀jẹ̀ tẹ̀lé, ọmọ ṣe kíni, ọmọ tẹ̀lé, ìkejì ọmọ ìyẹn ló kú, la lọ rì mọ́lẹ̀. Tán sọ pé ìwọ lálàyè tán gbé lọlé, ṣùgbọ́n lábẹ́ òfin òkú ni ẹ́, òkú ni àwọn òbí ẹ gbé lọlé. Gbogbo ẹ máa yé wa, mo fẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa kó lè yé wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí. Àwọn pásítọ̀ tó bá wà nílẹ̀ Yorùbá, ó bá máa lọ MFM o, Redeem o, kò sí àdúrà tẹ́lẹ̀ gbà ń bẹ̀ yẹn, kò sí nǹkan kan tó lè àdúrà yẹn kò lè ran kádàrá ẹ lọ́wọ́, nítorí pé kí ni kádàrá, òfin ò mọ nǹkan tó ń jẹ́ kádàrá. Ẹ̀tọ́ tí wọ́n bá fún ẹ ní ẹ̀tọ́ ẹ ó máa wá ran kádàrá ẹ tó ń gbé bọ̀ láti ibi tó bá wùn ẹ kó máa gbé bọ̀, ó máa wá ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá tún fún ẹ ní ẹ̀tọ́ ẹ, kádàrá ẹ tó ń gbé bọ̀, ó máa ṣe kí ni, ó máa di ní ọwọ́. Ẹ̀tọ́ ilé ayé àwọn ọmọ ìlú òyìnbó, àwọn bí ọmọ tán bí síbi èmi inú tán ń gbádùn torí pé ẹ̀tọ́ wọn bọ́ sí wọn lọ́wọ́ ni kádàrá àti àyànmọ́ wọn ló ṣe fi ń búyọ. Ilẹ̀ ibi tó wà ló yẹ kó máa bọ́ ẹ, orílẹ̀-èdè ibi tán bí ẹ sí, orílẹ̀-èdè Yorùbá, òfin ẹ̀ ló yẹ kán fi máa bọ́ ẹ. Ṣùgbọ́n àwọn òbí ẹ, àwọn bàbá yín, wọ́n lọ gba òfin látọ̀dọ̀ wọn òyìnbó ní ìlú ibi táwa ẹ̀.
òfin tí kò yé yín, òfin tó fi ń ba ti yín jẹ́, òfin tó fi pa ẹ́ sílé ayé, ìwọ wàá wá máa lọ sílé ìjọsìn MFM Redeem, wàá wá lọ máa bá Sátánì jà. Sátánì àti òfin, Sátánì àti ìjọba. Nínú Sátánì àti ìjọba, ta ló lágbára jù? Sátánì lágbára ju ìjọba ẹ̀ lọ. Ìwọ wá lọ tó chíà sílé ìjọsìn, wá fẹ́ bá ẹni tó ní agbára ju ìjọba. Ìwọ tó tẹ̀lé bá ìjọba ìlú ibi tó wà jà, tó tẹ̀lé bá àwọn Fúlàní jà, ó wá fẹ́ bá Sátánì àti àwọn ọmọ ogun ẹ̀, ó fẹ́ bá wọn jà. Ó dẹ̀ fi òfin sílẹ̀. Níjọ́ tí a bí ẹ sílé ayé yìí, ìdí tí ayé tó ṣe, ìdí tí ojú ṣe ń pọ́n ẹ ni wípé a ti fi òfin, a ti fi bà tiẹ̀ jẹ́. Òfin lè ràn ẹ́ bí o mọ̀ o àbí o mọ̀. Pàápàá ó lè ṣiṣẹ́ lẹ́yìn ẹ. Òfin ó lè ran kádàrá ẹ lọ́wọ́. Òfin ó lè pa kádàrá ẹ dà láì ní ọwọ́ ayé, láì ní ọwọ́ àjẹ́ nínú. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nìyẹn, táwa fi ń sáré káàkiri pé gbogbo nǹkan tí ayé ti gbà lọ́wọ́ mi, gbogbo nǹkan tó ń bá mi, Olúwa fìjà fún àwọn tó ń bá mi jà, fìjà fún àwọn tó ń fìjà lù mí. Wọ́n wọlé lẹ́yìn ọ̀kan, wọ́n wọlé. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn kò rán òfin. Ìyà yẹn yìí máa pọ́n ẹ lójú. Àyàfi tó bá mú nǹkan tí a fi rà ẹ́, ta fi rà ẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀, tọ́wọ́n òbí ẹ̀ tà fún ìjọba, tó dá padà fún wọn. Ìgbà yẹn láyé ṣẹ̀ máa ṣe kí lọ́run, ayé ṣẹ̀ máa tù ẹ́ lára. Ẹ̀jẹ̀ Jésù ò lè ṣe fún ẹ. Ẹ̀jẹ̀ Jésù ò lè ṣe fún ẹ. Kò sí àdúrà àti àwẹ̀ tó lè gbà. Ó kàn ń waste time ara ẹni. Ta ni ó lè gbàdúrà? Mi mọ̀ kí mo tẹ̀lé. Kò sí nǹkan tádúrà ẹ fẹ́ ṣe. Kí n má yọra mi lẹ́nu. Àdúrà kò lè yí òfin ìlú ẹ, kò lè change Nigerian constitution. Ìyẹn lásán, Nigerian constitution tó bá change ẹ lẹ́nìí, òfin ilẹ̀ Nàìjíríà tó bá change ẹ lẹ́nìí, ayé á tu ẹ lára. Wàá gbàgbé nǹkan tó ń jẹ́ ẹ̀mí òkùnkùn. Ibi tí òfin ó fẹ́ jẹ́ ẹ farabalẹ̀, kí ni yóò ní pẹ́ tán náà. Ó fẹ́ kí ọ̀gbẹ́ni ṣàlàyé ẹ̀ dáadáa fún wa ni kó lè yé wa. And that died. So this is what the Turner is registered as, is the afterbirth. So they set up a deceased estate for it. Okay. Now, if you look at the printout, you'll see this is details your parents wrote, your mother or your father. Bọ́n ṣe kọ orúkọ yín sínú ẹ̀, ẹlòmíì tó bá mú bá certificate, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí mo fẹ́ lò nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mú bá certificate yín jáde sí àbí driver's license yẹn kan yọ jáde lápò yín àbí ibi tó bá wà, ẹ wo bọ́n ṣe kọ orúkọ yín sórí ẹ̀, ẹ rí pé capital letter ló fi kọ gbogbo orúkọ. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi náà ní bíbá birth certificate, driver's license, gbogbo àwọn nǹkan tí ìjọba bá ti mú lé ẹ lọ́wọ́, wà á rí pé capital letter ló fi kọ. Ṣùgbọ́n àwa kì í béèrè pé kí ni ìdí tán ṣe ní tán máa ní ká print orúkọ wa in capital letter. Ẹlòmíà rò pé bí akán lè rí dáadáa ni tàbá kọ ní capital letter. Irọ́ kò ṣe pé kán lè rí dáadáa. Tẹ́ bá lọ wò nínú òfin wọn, ẹni tán bá ṣe bẹ́ẹ̀ yẹn kọ orúkọ ẹ̀, wọ́n ti gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ ní abẹ́ òfin. Capitals Demetrius is a Latin word. Maxima no máa ń pè. Capitals Demetrius Maxima. Wọ́n fi tán bá kọ orúkọ èèyàn bẹ́ẹ̀ yẹn sí orí ìwé àbí sí inú káàdì bíi birth certificate, driver's license, passport. Ìwọ tó bá ní Nigerian passport, tó bá ní British passport, tó bá jẹ́ Australian passport tó bá wù kó ní lọ gbé jáde bó ṣe bá mi sọ̀rọ̀ ẹ̀, kò wò báwo náà ṣe kọ orúkọ ẹ̀ síbẹ̀. Capital letter náà fẹ́ kọ gbogbo ẹ̀. Ìdí tó ń ṣe kọ́ bẹ̀ yẹn ni pé nínú abọ́ òfin tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn kọ orúkọ èèyàn, wọ́n ti gba ẹ̀tọ́ ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wàá wá máa wò pé báwo nìyẹn ṣe ń ṣiṣẹ́, báwo ló ṣe máa affect èmi torí pé wọ́n kọ orúkọ mi pẹ̀lú capital letter sórí birth certificate mi, báwo ló ṣe máa affect ìgbésí ayé mi,
báwo ló ṣe máa kó oríire bá mi, báwo ló ṣe máa kó orí burúkú bá mi, báwo ni connection èmi àti káàdì yẹn, màá ṣàlàyé ẹ̀ fún wa. Tí àwọn ìwé yẹn ò bá wúlò, kí ni ìdí tí ọlọ́pàá tó máa dá ẹ dúró tó máa ní where is your driver's license, kí ni ọlọ́pàá ìdí tí ọlọ́pàá ṣe ń béèrè driver's license lọ́wọ́ ẹ̀? O rò pé bí a kò lè dá ẹ mọ̀ pé bí àwọ̀ ló ní mọ́tò yẹn ni? Wọ́n fẹ́ wò ó pé ṣé ẹran ayé, mo fẹ́ ṣàlàyé ẹ̀ kó lè yé wa pé ṣé ẹran wa leléyìí, ṣé lára ẹni tí a lè pa. Tó bá lọ sí bank, wọ́n á ní kó lọ mú driver's license ẹ̀ wá àbí passport àbí nǹkan kan kó fi identify ara ẹ̀. Kò ń ṣe pé bóyá kò lè jí o, bóyá o máa jí owó wọn lọ àbí fẹ́ wá jí owó olówó gbà. Bó tẹ̀ jí owó olówó gangan tó bá fẹ́ mú ẹ, wọ́n máa mú ẹ. O lè, ibo ló fẹ́ sá lọ ní ayé? Ìyẹn kọ́, a kàn fẹ́ wò ó ní pé ṣé ẹran ayé tó wà lórí ìso, ṣé ẹran wa leléyìí? Kò tí ì yé yín, ẹ jẹ́ ká tún máa wò lọ. Òun ni mo ṣe sọ fún yín pé mo ṣe olùwádìí lèmi, mo ń ṣe ìwádìí ni. When they registered us, they filled out the details, and then the registrar, this is a copy of what he wrote in his or her book, and you'll notice there that that's all I was given, William Henry. There's no surname. There is no surname for me on that document. Tán bá bí wa, tán bá bí ìgbà tán bí mi, wọ́n ní kí ló, wọ́n ní tán fún mi ní birth certificate, kí ló orúkọ ọmọ yìí o, Adékúnlé ni o, kí ni orúkọ bàbá ẹ̀, Róṣùlú ni. Ṣé ti rí Róṣùlú yẹn, orúkọ ẹni tó ti kú ni, orúkọ bàbá ni. Ní abẹ́ òfin, ẹ rí pé tẹ́ bá lọ síbì kan, wọ́n á ní which one is orúkọ àkọ́kọ́ ẹ̀ àti orúkọ ìkejì ẹ̀. Wọ́n á ní what's your first name, what's your second name. Ẹ rí pé second name wa tán mọ̀ pé orúkọ bàbá wa àbí orúkọ ìdílé wa, òun náà fi máa pè ẹ́, orúkọ èèyàn tó ti kú. Torí pé kí ni, wọ́n ti register ẹ as ohun èlò nǹkan tó ti kú. Ilé ayé yìí, ilé ayé tó wà yìí, ẹgbẹ́ ìmùlẹ̀ ni. Àwọn nǹkan bíi òkú, ìwọ tó wà nílé ayé ìgbà tán bí ẹ, a register ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti kú. Tó bá lọ sílé ẹjọ́, a máa deal pẹ̀lú ẹ gẹ́gẹ́ bí kíni, bí òkú. A lè ṣe ẹ́ bó ṣe wù ẹ́, bó ṣe wù wá, a máa ṣe ẹ́ játijàti. Òun lọ̀gbẹ́ni yẹn ló ń ṣàlàyé fún wa. It has got my parents' names on it, but not my name. Now, there's something else too that I must point out to you, and that's here. Normally, when you apply for this, you will only get the red stamp. It took us a lot of time, effort, and coercion to get the certified true copy. Now, you will need that. Unless it's a certified true copy, you cannot surrender this document to set yourself free. So you will need, that's if you want to get out of the game of life, of course. Okay, now, take careful note that the born details showed, I just showed you that I was given a name, and the birth certificate added the surname. All right, so now we know that there is a difference between those two documents. We now know which one we can surrender to set ourselves free. But let's take a step backward. Which document did you use to open a bank account? And driver's license? Guarantee you used the birth certificate, because that's the one that they programmed us into believing that we had to produce. Okay, and that's the one that belongs to a separate society, and we must, to set ourselves free from this society, if you want to, get rid of all these things. Now, I told you earlier that the afterbirth died, so the government is administering a deceased estate. Ẹ̀yin ará ilé ẹjọ́ tẹ́ bá wà ńbẹ̀, ẹ bá mi tẹ ọ̀kan, kó má dà pé bí èmi nìkan ni mo kàn ń bára mi sọ̀rọ̀. Ó ní nígbà tí wọ́n bí wa, ibi ọmọ tó kú, òun ni ìjọba nílò, òun ni wọ́n kọ sínú ìwé yẹn. Kò ń ṣe ìwọ, orúkọ tó ń gbé kiri yẹn kò ń ṣe orúkọ òkú ni.
àwa máa lọ sí church nítorí pé Jésù sọ mí di ọmọ ó mú mi kúrò nínú ipò òkú, ó sọ mí di alààyè, ó rà ẹ́ kúrò nínú ipò òkú. Ta ló sọ fún ẹ pé o kú? Ìwé yẹn dẹ̀ sọ fún ẹ pé ìwé òfin yìí ò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ̀. So tí Jésù bá rà ẹ́ padà kúrò nínú ikú ẹ̀ṣẹ̀, ta ló ṣẹ̀? Àwọn òbí ẹ, ta ló dẹ̀ tà ẹ́ kí Jésù tẹ̀ tó rí ẹ rà? Àwọn òbí ẹ ti tà ẹ́ nínú òfin, lábẹ́ òfin, fún ìjọba. Wọ́n ti fún wọn ní ìwé pélébé pé a ti ra òkú ọmọ lọ́wọ́ yín o. Ìwọ tó ń wò mí báyìí, wọ́n bí ẹ 1930, 20, 1940, 1950, 60, 70, 80 tán já rìsíìtì fún àwọn ọkùnrin àti obìnrin méjì tán ṣe ọlọ́pọ̀ ẹ̀ wá sílé ayé yìí. Ìjọba rà ẹ́, ìjọba orílẹ̀-èdè gbogbo àgbáyé yìí náà ti ń lo birth certificate. Eléyìí ò ṣe pé bóyá nǹkan tí mo rò sọ, òun ni mo ṣe mú fọ́nrán yìí wá fún wa pé kí ẹni kó máa ṣàlàyé fún wa ìtú tí ìjọba ń pa lẹ́yìn ẹ̀. Ó wá ń wò pé ó dẹ̀ wà lórílẹ̀-èdè Yorùbá, òun yé lọ àsàlátù, òun yé lọ ìṣọ́ òru, òun yé lọ orí òkè, gbogbo orí òkè àtòrí ìsàlẹ̀ tó lọ, ó rí pé aráyè ni ẹ́. Kí ló fà á tí aráyè ṣe ń ni ẹ́? Ó tí ì bọ́ kúrò lọ́wọ́ ìjọba, àwọn ìgbìmọ̀ tán ti bà tiẹ̀ jẹ́. Ìjọba ò ní pè ẹ́ jókòó pé ìwọ lágbájá o, a ti pa kádàrá ẹ̀dá o, bó ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà yóò lè ṣoríire mọ́ o. Àwọn ò ní sọ fún ẹ, ìwọ ló máa wádìí. Wọ́n ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́sì ṣe kí ni kẹ́ di tó jẹ́ òtítọ́ inú ẹ̀ mú. Báwo ni birth certificate tán fi rẹ́gísítà mi pé ọjọ́ tán bí mi sílé ayé, ọjọ́ tí mo wá sílé ayé, tí mo ké wẹ́ẹ́ orí ìlú yìí lẹ́yìn 2 weeks tẹ bí ọmọ yín. Ẹ̀yin tẹ bá bí ọmọ sílùú yìí, ẹ lè jẹ́ mi lẹ́rìí, ẹ gbọ́dọ̀ lọ gba birth certificate fún ọmọ yín. Kí ni ìdí tí ìjọba ṣe ní ká lọ gba birth certificate yẹn fún àwọn ọmọ yẹn? Ẹlòmíì lè rò pé bóyá pé kọ́ lè máa fún wa ní child benefit. Lára child benefit tán fún yín, lára ẹ̀tọ́ tó wà lórílẹ̀-èdè ibi tán bí ọmọ yẹn sí ni náà yín fún. Ṣùgbọ́n kádàrá tí ọmọ yẹn ń gbé bọ̀ àti àyànmọ́ ẹ̀, a gbọ́dọ̀ gbà kúrò lọ́wọ́ ẹ̀. Tá bá ti gba ẹ̀tọ́ ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀, wọn ò lè mú ẹ̀tọ́ ẹ̀ lé lọ́wọ́ lábẹ́ òfin. Ẹ wá lè máa béèrè pé kí ni ìdí tí ìjọba ṣe ń ṣe gbogbo àwọn nǹkan yìí? Eléyìí yàtọ̀ sí pé bóyá tí Tinubu bá wọlé, tí a bá yí àwọn òfin yìí padà, ìyà á jẹ pírìgìgì sí wa lára. Ìyà á ṣe kí ni? Ìyà á jẹ pírìgìgì sí wa lára. Mo fẹ́ ká wo eléyìí tán kí tó wá fi ìkun tí mo tún tọ́jú síbí kí yẹn ṣẹ̀ tó wá ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Okay. In the name of the Father. Ní orúkọ bàbá. Okay. Orúkọ bàbá wo? Now, if we claim our benefits under the name of that state, we then have to pay administration costs, because they're doing all the work for us and raising, and they do raise some money. I've seen how many billions is in my account. If you go onto SEC online, you'll find just how much is in there, and they are making a great amount. So if we want to get out, if you do ẹ̀tọ́ ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n bí ẹ sórílẹ̀-èdè Yorùbá, kò jẹ́ kí ìyà jẹ, kò jẹ́ kí ojú pọ́n ẹ. Tó bá jẹ́ pé òfin orílẹ̀-èdè Yorùbá náà ń lò, òfin tó ń lò lọ́wọ́ yìí, òun ló ń jẹ́ kí ìgbésí ayé máa ní ẹ lára. Kò ń ṣe Sátánì, kò ń ṣe ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin pásítọ̀ tẹ́ bá wà ńbẹ̀ yẹn, àwa olùwádìí làwa, à ń ṣe ìwádìí fínífíní. Tí wọn ò bá yí òfin orílẹ̀-èdè Nàìjíríà, àbí tí ọmọ ẹ̀yin Yorùbá tẹ́ ẹ̀ bá kúrò lórí orílẹ̀-èdè Nàìjíríà, inú ìyàlẹ̀ máa bá kú. Kò sí àdúrà tó lè tú yín lẹ̀.
ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé ló dàbí wípé bóyá ẹ gba fóònù lọ́wọ́ MTN ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, kí nǹkan kan wá ṣẹlẹ̀ bóyá sim card ẹ sọnù, kó wá ní pé ó wá lọ bá pásítọ̀ ẹ̀ pé kó bẹ́ẹ̀ gbàdúrà kí kí àdúrà yẹn kó yí sísítẹ̀mù wọn padà bí a tún fi fún ẹ láì má rí bí a bí police report àbí kan rí nǹkan kan, kò lè ṣeé ṣe. Ẹlòmínú yìí lè try ẹ o, bí ẹ ń lọ síbẹ̀ lọ fún wọn lówó àbẹ́ ń lo àlòmọ̀kọ́rọ́ yìí tẹ máa ń lò, ṣùgbọ́n kò ṣe àwọn àdúrà ò lè influence orú àwọn bíi constitution, òfin ilẹ̀ Yorùbá, òfin ilẹ̀ Nàìjíríà tó ní pé kó máa fún ẹ lówó oúnjẹ, kó wá ní kó fẹ́ gbàdúrà pé kí òfin yẹn stop pé kó má máa fún wa lówó oúnjẹ mọ́, àbí kó má fún wa lówó oúnjẹ kó ní kó fẹ́ gbàdúrà kó lọ yí padà ní National Assembly, àbí o fẹ́ ṣètùtù kí ètùtù yẹn lọ yí padà ní National Assembly. Irọ́, kò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò ń ṣe bí ilé ayé ìṣeré nìyẹn. Báwo la ṣe bà tiẹ̀ jẹ́? Kí ni nǹkan tó kó wàhálà bá ẹ nílé ayé tó wà yìí? Òun ni ọjọ́ tí wọ́n bí ẹ sílé ayé. Ó ní òun gégùn fún ọjọ́ tí wọ́n ṣẹ̀dá òun, bọ́n ṣe kọ sínú inú ìwé yẹn nìyẹn pé curse is that day that I was born. Àbí mi ìṣàmọ̀ bọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn síbẹ̀. Ó ní ọjọ́ tí wọ́n bí ẹ ní ègún ìjọba. Ẹlòmíì ò lè rò ó tì, kò lè rò ó in his or widest imagination pé òfin ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà lè bà ti tòun jẹ́. Òfin yẹn náà kẹ̀dẹ̀dẹ̀ ó lè ṣe kíni, ó lè tún ṣe ẹ̀ṣẹ̀, nítorí pé kíni, ọmọ tó bá bí sí orílẹ̀-èdè kan lábẹ́ òfin ìlú yẹn ó ní ẹ̀tọ́. Òfin ò mọ nǹkan tó ń jẹ́ kádàrá àbí àyànmọ́, ó ní ẹ̀tọ́ jíjẹ mímu ẹ kó máa bá ìrọ̀rùn dé, nítorí pé ilẹ̀ yẹn náà rí ibi ẹ mọ́, ilẹ̀ yẹn náà da ẹ̀jẹ̀ sí, ilẹ̀ yẹn gbọ́dọ̀ máa ṣe kíni, ó gbọ́dọ̀ máa bọ́ ẹ. Ṣùgbọ́n àwa ti fi òfin, a ti fi gba ẹ̀tọ́ ẹ, a ti fi gba oríire ẹ, a ti fi gba kádàrá ẹ kúrò lọ́wọ́ ẹ. Bó ṣe máa rìn jálajàla títí tó fi máa kúrò nílé ayé yìí nìyẹn, kò bí ẹnì kankan nínú. Do want to get out, you need to correct the record. Well, there's several things you need to correct the record. Àwọn tó fún ẹ ní àwọn ìwé yẹn. And Jesus answering said unto them, render to Caesar the things that are Caesar's, and to God the things that are God's. Okay? Òun ni mo ṣe sọ pé mo fẹ́ lo ìwé àwọn Kìrìsìtẹ́nì. Ó ní Jésù sì sọ fún wọn wípé ẹ fún Késárì ní ohun tó ń ṣe kíni, tó ń ṣe ti Késárì. Àwọn nǹkan wo ló jẹ́ ti Késárì? Ta ni Késárì tó gba nǹkan lọ́wọ́ ẹ̀? Ìdí nìyẹn ẹ máa rí àwọn ìjọ Prophet Ojo Taiwo, bàbá AK-47, gbogbo àwọn ìjọ Pastor Adébóyè, Pastor kìnìkan ìjọ àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, gbogbo yín ẹ ń gbàdúrà pé nǹkan kan wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ yín, àbí bí ìgbà tó yẹ pé ẹ fẹ́ gba nǹkan kan, àbí bí ìgbà tó yẹ pé nǹkan kan ṣẹlẹ̀ sí yín, ṣùgbọ́n ẹ lè figure ẹ out. Kí ni nǹkan tó ń ṣe wá? Kí ni nǹkan tó ń gbà láyé? Olúwa o, gbogbo nǹkan tí ayé ti gbà lọ́wọ́ mi, kí ni nǹkan táyé gbà lọ́wọ́ ẹ? Òfin la fi gba àwọn nǹkan yẹn kúrò lọ́wọ́ ẹ. Ẹ mú ohun tí ń ṣe ti Késárì fún kíni o, fún Késárì. Kí ni nǹkan tó jẹ́ ti Késárì tó wà nínú yàrá ẹ? Òun mo sọ fún ẹ, mo ní kó lọ mú birth certificate ẹ jáde. Mo ní kó lọ mú birth certificate ẹ jáde, driver's license ẹ, ẹrù ìjọba. Ṣé ló dàbí ìgbà tí èèyàn bá wà nínú ẹgbẹ́ àwòrán tó bá fún èèyàn nìkan pé gbà eléyìí kó tọ́jú ẹ̀, tó bá di ọjọ́ tí àwọn ẹni yẹn bá nídìí nǹkan wọn wá bá ẹ pé àwọn ẹrù wa tó wà lọ́wọ́ ẹ̀ kókó mú wá. Ìjọba ní ẹrù tí wọ́n gbé lé ẹ lọ́wọ́, wọ́n fi ra kádàrá ẹ lọ́wọ́ ẹ tí wọ́n ò mọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀gbẹ́ni ìtàn ilé play kejì yẹn, mi ò fẹ́ dá wa ní àpá. What was Caesar and what were Caesar's.
Hey, ẹ má bínú. that those belong to Caesar. So we must send them back or surrender them. Ṣé rí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lò, driver's license, bank card, mi tẹ́ dárúkọ bank card, ẹlòmíì ní bank card tẹ́ fi lọ ń yọ owó lórí POS tó rò pé títí ẹ ni. Àwọn irinṣẹ́ wa nìyẹn tá a fi gba gbogbo kádàrá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Màá ṣàlàyé ẹ̀ fún wa. Surrender is just short for surrender. So we must surrender all the documents that belong to Caesar back to him to set ourselves free. Ìjọba ní Késárì o. Now, at the same time, we may decide to declare our title. Seeing we're not going to have a name, we may want to declare our royal styles and titles. And I think that would be a good thing. And we would also need to indemnify ourselves. So we would need an indemnity bond. So we would have to issue a bond to Treasury, and we would have to give certain orders to. Ó ní gbogbo àwọn nǹkan tí a máa ṣe nìyẹn, issue a bond to the treasury. Ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ treasury, ẹlòmíì ò mọ ministry of treasury ìlú ẹ̀, nǹkan tí ó yẹ kán máa ṣe fún. Inú church ni gbogbo a máa lọ jókòó sí. Church ibi tó yẹ kẹ́ lò fún ìgbìmọ̀ láti bá ìgbìmọ̀ tó ń bá yín jà, tó ń fi ilé ayé ní lára, kò ń ṣe ibi tó ti lọ ń bá Sátánì jà. Ẹ la etí yín sílẹ̀, kò sẹ́ni tó lè bá Sátánì jà. Má tẹ̀lé wọn lọ sí church kó lọ máa gbàdúrà pé kí Sátánì kú. You are wasting your time. Nǹkan tó fi ń gba ẹ̀tọ́ ní ayé yìí, bond, wọ́n ń lo gbogbo àwọn èdè yẹn nínú àwọn ìwé ẹ̀sìn wa, ṣùgbọ́n kò ń yé wa. Ẹlòmíà máa ka Quran, ibi tí Ọlọ́run ti sọ pé ká má ṣe kinní kan, ibẹ̀ yẹn ló máa tẹra. Ọlọ́run ní ká má jẹ kinní kan, Ọlọ́run ní ká má jẹ eléyìí, ibẹ̀ yẹn ló máa tẹra mọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kí ó máa fún wa lówó oúnjẹ látọ̀dọ̀ ìjọba tó yẹ ká dá padà fún wọn, pé wọ́n ní gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀, ègbé ni fún ẹni tó bá fi ọ̀bọ lọ̀yàn, àbí báwo ló ṣe ń pè wọ́n pé oníbùkún fún ẹni tó bá fi ọ̀bọ lọ̀yàn, ègbé ni fún ẹni tó bá gbà. Ìjọba ti fi lọ ẹ́, ìwọ náà dẹ̀ gbà. Ìdí tí wàá fi gbà ni pé a ní ìgbìmọ̀. Orú àwọn ìjọ MFM, CAC, àwọn ìjọ Ọ̀rúnmìlà, àwọn Almaruf, Almadin, gbogbo àwọn ìjọ yẹn ó yẹ kó máa bá wa jà fún ẹ̀tọ́ wa lọ́dọ̀ ìjọba ni. Kó máa bá wa bá ìjọba sọ̀rọ̀ pé ó yá ẹ fún wọn léyè lè, ó yá iṣẹ́ lè, ká máa pàdé ńbẹ̀, ká máa ṣe ìgbìmọ̀. Ṣùgbọ́n táwa bá ti pàdé ńbẹ̀, ẹ̀mí la máa lọ ń bá jà. Ẹ̀mí, ìjọba ti pa ẹ́ sílé ayé. Mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa. A ti rà ẹ́ ní ọwọ́ àwọn òbí ẹ̀ wípé òkú ọmọ ni ẹ́, ṣùgbọ́n ìwọ wá tún ní àǹfààní láti jára ìgbà kúrò lọ́wọ́ wa. Ó tún wá lọ ń bá ẹ̀mí òkùnkùn jà. Ó fi kánsẹ́lọ̀ ẹ sílẹ̀, ó fi rep ẹ sílẹ̀, ó fi gbogbo àwọn sẹ́nétọ̀ ẹ sílẹ̀, ó lọ ń bá ẹ̀mí òkùnkùn jà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sì, mo ní pé ẹ̀yin rí mi, mo dẹ̀ rí àwọn comment, mo mọ̀ pé mo interact pẹ̀lú àwọn èèyàn. That is, a lè sọ pé it's physical. Ṣùgbọ́n tó bá ti wá di pé mo kàn ń sọ̀rọ̀ tí ẹ rí ẹni tí mò ń bá sọ̀rọ̀, bí a mò ń rìn lọ lójú títì tí mò ń dá sọ̀rọ̀ lọ, ẹ máa wò pé ó dàpọ̀ rẹ ẹni yìí kò pé. Bí ẹni tó ń bá Sátánì jà ṣe rí nìyẹn. O ò lè bá Sátánì jà, o ò lè rí Sátánì, o ò lè Al-Shaitan, àbí bí ẹ̀yin mùsùlùmí ṣe máa ń pè nìyẹn. Ẹ lè bá jà, ṣùgbọ́n o lè rí kánsẹ́lọ̀ ẹ lè fọ́ọ̀mù ìgbìmọ̀, torí pé àwọn ìgbìmọ̀ làwọn tó ń bá yín jà, àwọn ni wọ́n ti gba kádàrá yín tí wọ́n ti padà nínú òfin. Tí a bá dìbò fún Bọ́lá Ahmed Tinubu, àbí Shettima, àbí Àtíkù, wọ́n ti kú, àbí Òbí, àbí
wọ́n kàn tún bá wa stamp wípé ẹ máa fìyà jẹ àwọn òkú yìí lọ ni. Òun ní ọ̀gbẹ́ni yẹn ti ń sọ wípé a gbọ́dọ̀ dá àwọn irinṣẹ́ gbogbo wa ṣe lè dá padà lábẹ́ òfin, gbogbo ẹ̀ la máa fi hàn wá. Mo ṣe ní kí n máa ṣàlàyé bó ṣe ń sọ lọ torí kò ṣe gbogbo torí àǹfààní fún àwọn èèyàn wa tó ń gbọ́ Gẹ̀ẹ́sì dáadáa. The Treasury with that bond in order to indemnify ourselves, because we can't just go out there and say, for example, you had a car accident and one of their services, which is the ambulance, came out to pick you up. How are you going to pay for that? So if you indemnify yourself with a bond, the Treasury, they can pick that up from Treasury, no problem at all. Okay, I guess some of you don't know what a bond is, so we better have a look. What is a bond? In New Zealand, because I'm only doing this for New Zealand, but I know a lot of people watch it overseas, so you'll have to have a look at your own legislation and that. Tó bá ti ra ara ẹ padà lọ́wọ́ ìjọba, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ amòfin, tẹ́ bá jẹ́ lọ́yà, tẹ́ bá jẹ́ justice, tẹ́ bá ṣàwà, tẹ́ bá mọ òfin, tẹ́ ń wo ètò yìí, ẹ mọ̀ pé kò ṣe pé bóyá èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀mú kan ló sọ. Àwọn kìíní wà nílé ẹjọ́, wọ́n fi máa ń gba ẹ̀tọ́ tí ìjọba gbà lọ́wọ́ èèyàn, wọ́n fi máa ń gbà padà ni. Ṣùgbọ́n àwọn ò kì í ṣe yẹn. Bàbá AK-47 yìí, wòlíì AK-47, bàbá Prophet Òjó Táíwò, bàbá Débóyè Oyèdépò, ẹ ní ká máa gbàdúrà sí nínú afẹ́fẹ́, ẹ ń sọ fún wa pé ká lọ sílé ẹjọ́, ká lọ gba bond. Ó wà nílùú yìí ní UK tí mo wà yìí, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá mọ iye owó tó yẹ kí ìjọba Amẹ́ríkà ti san fún yín àtàwọn ọmọ, ẹnu máa yà yín. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ wá claim ẹ̀. But bonds are used to secure the performance of various statutory obligations. Now, I want you to look at this bit here. And bonds are commonly used under the Guardianship Act 1968 to ensure the return of children from overseas. Now, in previous videos, I've told you that we were lost overseas, and we were children. So now, if we're going to come back to life, we need to have a bond, and we need to get rid of the guardians that are looking after us. Okay. This is the actual act here. This act may be cited as Ìwé òfin náà ń kà fún ẹ yìí o, kò ṣe gbogbo òfin nìyí o. Wọ́n kàn yọ nínú ẹ̀ ni o, kó lè rí bí gbogbo ẹ̀ ṣe ń ṣiṣẹ́. Iṣẹ́ tó yẹ káwọn bàbá Adébóyè máa ṣe, àwọn wòlíì AK-47 tó ń pera wọn ní olùṣọ́, àwọn ló yẹ kó máa bá wa lọ sílé ẹjọ́, kó máa gbé kájọ kó máa tẹ̀lé wa lọ sílé ẹjọ́, kò ṣe pé kẹ́ lọ máa bá wa bá Sátánì jà. the Guardianship Act 1968, and it comes into force in 1970. Okay. Òfin yẹn náà ló ń lò fún wa ní Nàìjíríà o. Òun náà ń lò fún wa Now, I bí need to yìí o. explain a little bit further what testamentary means. Normally, it is in line with your last will and testament, but you don't just need a last will and testament, because everything is done by your will. No matter what it is done by your will. And if you look here, may by deed or will appoint any person to be a guardian. So we don't have to accept their guardians. We can appoint anyone to become the guardian. Mo lè appoint pastor mi, good thing, because mo lè appoint olùṣọ́, mo lè appoint pastor. Àwọn pastor gan ò mọ ìdí táwọn fi jẹ́ pastor, ebi ti yí ẹlòmíì nínú wọn lórí. Àwọn pastor èmi tó jẹ́ pé ebi sọ mí di ìránṣẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó lè jíṣẹ́ fún Ọlọ́run. Ebi ló lé ẹlòmíì débẹ̀. Ìdí nìyẹn tí orú àwa bá sọ pé àwa á lọ sílé ìjọsìn. Bí a torí pé gbogbo àwọn nǹkan báyìí àti gbìyànjú ẹ̀. Àwọn èmi náà kẹ̀dẹ̀rẹ̀ wà tó yẹ pé mo ti kọ lẹ́tà sí ilé ẹjọ́ ìlú yìí, wọ́n ti reply mi. Process ni gbogbo ẹ̀, wọ́n bí mi sílùú, ṣùgbọ́n mo bí àwọn ọmọ sílùú yìí.
ẹ̀tọ́ mi kí n tó filé ayé yìí lẹ̀ kí n tó kú ni wípé kí n ra àwọn ọmọ mi padà. èmi ni mo lè èmi ni mo ní ẹ̀tọ́ láti ra àwọn ọmọ mi padà kúrò nínú ikú ẹ̀ṣẹ̀ tí wọn ò ṣẹ̀. Bàbá dáríjì wá. Bàbá ibi tó sọ pé Jésù rà wá kúrò nínú ikú ẹ̀ṣẹ̀. Jésù ò lè rà ẹ́ kúrò ní abẹ́ òfin nínú court. Jésù ò sí níbí mọ́, ṣùgbọ́n èmi ni mo wà láyé gẹ́gẹ́ bí bàbá àwọn ọmọ mi tí mi ò tí ì kú, tí mo lè lọ. Èmi náà, àwọn òbí mi ti tà mí, ó yẹ kí àwọn rà mí padà ṣùgbọ́n àwọn ti lọ. Èmi mo lè wá dúró láti ra ara mi padà. Gbogbo àwọn èdè tó ń lò nínú àwọn ìwé tẹ́ ń kà yẹn, tẹ́ ń bí inú bíbélì Jésù tẹ́ ẹ máa ń pè tí ò yé yín. Ìdí nìyẹn mo ṣe ní kí ẹ bá mi pín ètò yìí fún àwọn wòlíì, àwọn pásítọ̀ ilẹ̀ Yorùbá. Ilé ẹjọ́, ibẹ̀ ni wọ́n ti lè tú èèyàn sílẹ̀. Tí ilé ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà bá, fún àpẹẹrẹ, tí n bá gbé ẹjọ́ mi lọ síbẹ̀, tí ilé ẹjọ́ Nàìjíríà bá ní gbogbo jíjẹ mímu Adékúnlé láti ní ìlọ ẹ máa bá mi fún un ní 1 million lóṣù, àpẹẹrẹ ni o. Tí ilé ẹjọ́ bá ti lè bu ọwọ́ lù láti èní ìlọ tí tó fi máa kú, jíjẹ mímu ẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló máa gbọ́. Tán bá kọ sínú òfin, ó ti di mímúṣẹ nìyẹn. Ṣùgbọ́n mi ò lè lọ sí ìjọ bàbá Adébóyè kí n lọ claim ẹ̀tọ́ mi ńbẹ̀, torí kò sí nǹkan kan tó pa èmi àti bàbá yẹn pọ̀, ṣùgbọ́n nǹkan pa èmi àti orílẹ̀-èdè ibi tán bí mi sí pọ̀. Kò sí nǹkan tí yes, redeem lè ní pé àwọn ọmọ àwọn lè gbìyànjú àbọ̀ wọn lè fún mi, ṣùgbọ́n tó bá ti ṣe débì kan, àwa mélòó tẹ̀nà fẹ́ fún. Ṣùgbọ́n orílẹ̀-èdè ibi tán bí ẹ sí, o ní ẹ̀tọ́ ẹ tó gbé wá, kádàrá ẹ ó yàtọ̀ sí ẹ̀tọ́ ilé ayé. Ṣùgbọ́n ẹ̀tọ́ ilé ayé tí wọ́n ń pè ní right, your fundamental human right, tí wọ́n bá fún ẹ lórílẹ̀-èdè ibi tó bá wà, ó máa ran kádàrá àti àyànmọ́ ẹ, ó máa ràn ọ́ lọ́wọ́. Èmi tẹ́ ń wò yìí, nígbà tí mo wà ní Nàìjíríà tí mi ò tí travel, máa rò pé bí àwọn ti pa kádàrá mi dàní. Mo rò pé bí gbogbo bí àyàn lọ wọ́n lè ní ogún ìdílé bàbá. Máa rò lọ́jọ́ kan, mo kàn tẹ̀ jókòó sínú yàrá mi, mo lọ rẹ ẹ̀wà, bá jókòó, mo gbé ẹ̀wà sílẹ̀, mo dẹ̀ bú gàrí, mo bomi sí, mo ń mú. Mo ìrántí ọjọ́ mo ṣáà rò, mo dẹ̀ ti ro ara mi pé mo ní Olúwa, ṣé kò ṣe pé kádàrá mi ti pé bí àgbésí ayé mi máa bàjẹ́, ó ti bàjẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní suspect everybody nínú tí mo mọ̀. Wọ́n pàdé àlàwájá, àbí wọ́n ti bà tèmi jẹ́ ni, àbí mi ò lè ṣoríire mọ́ ni. Mo lọ sí school, kò síṣẹ́, mo ṣáà ń ro gbogbo ẹ̀. Ìgbà tí ṣíṣe ẹ máa dé, mo ní àǹfààní láti kúrò nílùú tí mo wá sí ìlú yìí. Ìgbà tí mo wá dé ìlú yìí, mo wá rí pé ọ̀nà bẹ̀rẹ̀ sí ní wá ṣí fún mi. Mo ṣiṣẹ́, mo lọ sí school, gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí ní kò sí nǹkan tó ṣe kádàrá mi. Kádàrá mi yìí wà nínú, mo fẹ́ lè sọ pé bóyá wọ́n rap ẹ̀ síbi ibi tí mo rap nǹkan mi sígbà tí mò ń bọ̀, ibẹ̀ ló wà. Ìlú yìí ni mo ti rọra ṣí kádàrá mi àtàyànmọ́ mi. Mo wá ra yìn, ibi mo tẹ̀ tí ìjẹ́ tán, mo ra yìn jẹ ìlú yìí ni. Nítorí pé kí ni òfin ìlú yìí, ó ṣe kí ni, òfin wà ńlẹ̀ tó ran kádàrá mi lọ́wọ́. Tẹ́lẹ̀ mo wà ní ìlú tí òfin ibẹ̀ tí ò ran kádàrá àti àyànmọ́ lọ́wọ́. Òun ló ṣe dàbí pé bóyá àbí wọ́n ti pa kádàrá mi dàní. Yes, òfin ìlú yẹn ti padà. Nítorí pé kí ni, wọn ò tú àwọn èèyàn sílẹ̀. Òfin olófin ilẹ̀ ló ń lò lórílẹ̀-èdè Yorùbá. Tẹ́ ẹ̀ bá yí òfin yẹn padà, kẹ́ kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ bọ́ sí orílẹ̀-èdè titi yín, ìgbésí ayé máa ní ẹ̀yin ọmọ Yorùbá lára ni. Eléyìí yàtọ̀ sí Tinubu. Eléyìí ò ṣe máa ọ̀rọ̀ màmá Onítìrì àbí Sunday Ìgbòho. Òfin ilé ayé ni wọ́n lò l'Amẹ́ríkà,
wọ́n ń lò ní everywhere ó ní mo ṣe fíìmù ó ṣe nǹkan tí mo rò lọ́pọlọ ìwádìí ni mo wádìí débẹ̀ ni pé kí ló máa ń kí ló ní wá lára gan tí láyé fi lè mọ́ wa báyìí àṣé nígbà tí wọ́n bí wa wọ́n ti ṣe pàṣípààrọ̀ tẹ bá wo nínú bible máa lo bible torí pé mo mọ̀ pé ẹ mọ àwọn nǹkan yẹn so mi ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tí ẹ mọ̀ tí ẹ nílè relate mọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yóò ní dùn ẹ rí i pé wọ́n sọ ìtàn kan fún wa pé ẹ̀gbọ́n àtàbúrò kan wà ìkan ti bí ó lọ ṣiṣẹ́ ni ètò wà nílé yẹn ti dáná ó ti jẹun ó wá ṣe àṣàrò ètò ń bọ̀ láti ta ó wá ní kó fún òun jẹ ìyẹn wá sọ fún pé òun ò ní fún jẹ pé ṣùgbọ́n òun á fún ní pẹ̀lú ṣùgbọ́n kan ní pé tó bá lè ta ẹ̀tọ́ ẹ̀ àbí kó ta kádàrá ẹ̀ kó ta ipò ẹ̀ fún òun your birthright ẹ̀tọ́ ẹ̀ ẹ̀yin náà wò báwo lẹ ṣe fẹ́ connect pé mo jẹ àṣàrò mo dẹ̀ fi ta kádàrá mi àbí mo fi ta ẹ̀tọ́ mi ṣé ó make sense òun náà ni mo ń sọ fún wa sí pé birth certificate nígbà kan bí mi pẹ̀lú kádàrá mi báwo ló ṣe papọ̀ mọ́ra wọn ó papọ̀ bí ìjọba ṣe ń ṣiṣẹ́ nìyẹn tí ò bá papọ̀ báwo náà ṣe máa ní pé kó lọ mú birth certificate ẹ wá báwo náà ṣe máa já birth certificate fún ìtàn bá ti bí ẹ driver's license bank card passport kí ni wọ́n fi àwọn nǹkan yẹn ṣe tí ò bá wúlò àmì ìdánihàn tí a máa ń fi sí àwọn tí a bá ti bà tiwọn jẹ́ lábẹ́ òfin bàbá Adébóyè tí bàbá Adébóyè bá mú birth certificate wọn jáde lálẹ́ ẹ má bínú bàbá pé mò ń lo ìjọ yìí torí a ti fi ara mọ́ ẹ̀yìn ìjọ yìí jù kò jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe tó bá mú birth certificate àbí tó bá ní driver's license bí wọ́n ṣe kọ orúkọ mi sí orí ẹ̀ náà ṣe kọ orúkọ wọn sí nígbà tí wọ́n bí wọn bí bàbá ò ní birth certificate nígbà tí wọ́n bí wọn wọ́n máa ti swear affidavit lábẹ́ òfin ilẹ̀ Nàìjíríà wọ́n yìí wà ní abẹ́ ìgbèkùn Nàìjíríà bàbá Adébóyè o Oyèdépò o bàbá AK-47 o àáfàá tó bá wù mi ò mọ orúkọ wọn bí gbogbo wọn ṣe pọ̀ tó ẹ wà nínú ìgbèkùn lábẹ́ òfin eléyìí ò ń ṣe tẹ̀sìn àwọn tó ní ẹ̀sìn yín àwọn náà ní òfin irinṣẹ́ wọn dẹ̀ wà lọ́wọ́ yín ẹ̀ tí ì dá padà òun ni ọ̀gbẹ́ni yìí ń ṣàlàyé fún wa. We could appoint people to do specific jobs for us, and once we've got our bond in place, they will be paid. Now, to go further into the bond, I always go to Bovier's online first, mainly because it's accessible to everyone online, and it's also one of the oldest law dictionaries. So that's the address line up there. Go and have a look at bond, have a look at any of the other words that you're uncertain of, because they all have a different meaning in the legal system. Lawfully, we can use whatever words we want, but if we want to enter into their system or give them directions, we need to use the correct terminology. Now, I'm not going to give you the wording for the orders and the instructions on the bond. You're going to have to look that up yourself. Pretty easy to find online, and one of the best is Winston Shrout. He's done a lot of work on bonds. Certainly helped me in my research over the years was his bonds. He's got it down to an art form, the bonds. So go online and have a look at what Winston Shrout says, look at other people's, and then put your own words on. Now, here's the key. The birth certificates, every birth certificate you order has a different number on the back. And the reason for that is that it is a share certificate. It is your share of the commonwealth. All the money from all of us slaves gets put into a common fund, and ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà máa san owó fún wa ẹgbẹ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ó yẹ kó máa san owó fún wa ní kété wọ́n ṣe bí wa nítorí pé kí ni
orílẹ̀-èdè yẹn náà bí wa sí wọ́n rà wá ní ọwọ́ òbí wa wọ́n ti rà wá pé a ti kú ìdí nìyẹn náà ṣe òkú kẹ̀dẹ̀rẹ̀ òkú òun bá láàyè sọ̀rọ̀ ìdí nìyẹn náà ṣe fún ẹ ní kankan wọ́n ti consider pé you are dead to law o gbọ́dọ̀ lọ sílé ẹjọ́ láti lọ ra ara ẹ padà ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó rọrùn kò ń ṣe nǹkan ọjọ́ kan òun ni ọ̀gbẹ́ni ṣàlàyé fún wa. We all have a share of the commonwealth of the country. Okay, so you print your bond on the back of a birth certificate, and that is going to be recognized by the Treasury when you send it into the Treasury. Okay, so now we've got to stay in the private. That is the hard part, because staying in the private, you have to do all your own administration. You will get left alone after a while as soon as they know that you're in the private, or you tell them. But the two keys to it is that you must come in peace, and you must inform them that it is our will. Okay? We come in peace, and it is our will to do whatever we want to do, as long as we are not harming others. Okay, I hope that helps, and good luck. ṣẹ́tírí owó ni mo ṣàlàyé fún wa bí ọ̀gbẹ́ni yẹn bí a ṣe lè ra ara wa kúrò màá tún ṣe màá fi gbogbo àwọn dọ́kúmẹ̀ntì yẹn hàn wá bó ṣe lè gbé lọ sílé ẹjọ́ pàápàá wa tá wà lamẹ́ríkà ni o tá wà ní orú àwọn ìlú tó da báyìí UK ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àwọn ìjọba tẹ́ ń lò ìjọba tí àwọn wèrè lẹ kó sórí ìjọba tí ẹ bá kúrò láàrin wọn ó lè ṣiṣẹ́ nǹkan tí wọ́n sọ ó lè ṣiṣẹ́ fún ẹni tó wà lamẹ́ríkà kó ṣiṣẹ́ fún ẹni tó wà Australia kó ṣiṣẹ́ fún ẹni tó wà ní Italy torí àwọn ń tẹ̀lé òfin tẹ̀tíró orílẹ̀-èdè tẹ lọ darapọ̀ mọ́ àwọn olórí burúkú níjọba tẹ níbẹ̀ yẹn. I'm going to show you sort of the rank of how the governments sort of really work. It's a system where one would assume that the President of the United States holds sort of the highest rank because he's got the biggest military or whatever. But that's not quite so. There's ranks higher than him that he must obey, so to speak. And if he doesn't obey those ranks, well, then he could destroy the whole system. But I'm going to try and explain, or show you, give you a schematic or a diagram of just where these ranks, or how this rank works, and where you as a man, or as a Christian, or as a pagan, sits in this rank. And but just before we do that, the English explanation of this word here, it just simply says a system in which members of an organization or society are ranked according to relative statutes or authority. Now there's two things happening in there: relative statutes or authority. And each meridium, or each trust, has its own version of laws and statutes and authority, but the trust itself may be answerable to trusts above it. ṣé ń gbọ́ ó ní the maritime law governs the law of the ship ilé ayé tá wà yìí òfin méjì lẹ́nà fi ń darí ẹ̀ òfin orí omi gbogbo oúnjẹ tó máa jẹ nílé ayé yìí gbogbo ọkọ̀ tó máa wà
wọ́n gbọ́dọ̀ gba orí omi kọjá. Orí omi nìwọ náà gbà wá sílé ayé yìí, òfin orí omi àti òfin orí ilẹ̀. Eléyìí ò ṣe pé bóyá Quran àbí Bíbélì kò bá wọn, kò bá ṣiṣẹ́ rárá rárá rárá. Òfin yẹn wọ́n gbọ́dọ̀ lò lé ẹ lórí láti fi bà tiẹ̀ jẹ́. The Admiralty law governs the terms and conditions. The statute law on the ship. Ta ni ọkọ̀? Ìyá ẹ̀ tó bí ẹ sílé ayé, òun ni ọlọ́kọ̀. Ta ni ọjà tó ń kó sínú ọkọ̀? Ìwọ ni ọjà tó wà nínú ọkọ̀, ìwọ lẹ́rù tí a gbé wá sílé ayé ta fẹ́ wá tà. Ìgbà tí a wá gbé ọjà yẹn wá sílé ayé yìí, a gbọ́dọ̀ gba ìwé pélébé. Wọ́n mú gbogbo ẹ̀, ó wọnú ara wọn ni. Ìyá ẹ̀ lọ lọ́kọ̀ tó wà wá sílé ayé, orí omi ló gbà wá sílé ayé. Òfin tó wà ní orí omi ó yàtọ̀ sí òfin tó ń lò ní orí ilẹ̀, common law. And that's the other thing where some government workers and some police officers and what have you, even some lawyers, are not quite understanding this, the way this system really works. This is a quick rundown of just how the authority kind of works. And first of all, we have God. This God is the God of existence. This God is the one that created all the things that we can see, the world, and that God is the one that. Ẹ jọ̀ọ́ tẹ́ bá wà ńbẹ̀, ẹ bá máa tẹ ọ̀kan. Mo fẹ́ mú ọ gbé àìtí sùn. A lè parí ètò yìí lálẹ́ yìí. Tó bá tóbi kan bí ẹ jẹ́ kí n wo ná. Tó bá máa fi di 1:30. Oh my, to 2 màrà wà ikẹ̀. No. To 12 flower. Sorry. To 12. Sorry. Tó bá máa fi di bí 12, a lè parí ètò yìí sí part 1. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa. Pàápàá jùlọ èyí tẹ́ bá ní ẹ̀sìn, tẹ́ bá jẹ́ Kristẹni, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́ ẹ bá mi la etí yín sílẹ̀. Ẹ má jẹ́ kí ìyà yìí kàn máa jẹ yín gbé. Òun lọ̀gbẹ́ni yín sọ̀rọ̀. A gbà pé nǹkan kan ló dá ilé ayé yìí, gbogbo wa ti gbà. Mi mọ nǹkan tó bá wù ẹ́ ni kó pe orúkọ nǹkan yẹn. Ṣé ti rí nǹkan tó wà lẹ́yìn mi yìí, àwọn ìgbìmọ̀ yẹn wọ́n ní orúkọ oríṣiríṣi. Wọ́n ní orúkọ oríṣiríṣi fún nǹkan tí wọ́n mọ̀ pé ó dá ilé ayé yìí. Ẹlòmíì ní Allah, ẹlòmíì ní Olódùmarè, ẹlòmíì ní Yahweh, ẹlòmíì ní Braham, ẹlòmíì ní Shiva. Kí ni ti tàwọn Buddha, gbogbo ẹ̀ ní oríṣiríṣi iná ní. A mọ̀ pé nǹkan kan ló dá ilé ayé yìí, ṣùgbọ́n àwa èèyàn táwa wà nílé ayé yìí bá la ṣe máa ṣe ilé ayé, torí Ọlọ́run ò ní ẹ̀tọ́ nílé ayé tá a wà yìí, kò ní ẹ̀tọ́. We don't really understand. We'll never really comprehend how this whole thing exists or is made, and we don't really have any ability to question that either, because even in trust law, as the hierarchy goes down, this type of system, the lower ranking officers are subordinate to the higher ranking officers. So we'll just see this. Now, even in the Bible, it says never put God to the test because of the type of system that we're dealing with. It's a trust law system. The next thing is man. God, man. Now, in Adam and Eve and in Genesis, God created man.
and breathed the life into man after he made him from the earth. And this is basically stating that man has a birthright to the subject matter. He's a part of this world. Because nígbà tí ẹ jẹ́ kí n lo Yorùbá Olódùmarè, nígbà tí Olódùmarè dá wa, ó fún wa ní ẹ̀tọ́, a birthright, láti gbé ilé ayé yìí. O ní ẹ̀tọ́ ẹ, ó yàtọ̀ sí kádàrá ẹ, ó yàtọ̀ sí àyànmọ́ ẹ. Ẹ̀tọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ láàrin tí àwọn ẹ̀tọ́ yóò ṣe fi ń tó wa lọ́wọ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ibo ni a ti kọ àgbákò? Kí ló bà tiwa jẹ́? Òun ni ọ̀gbẹ́ni ṣàlàyé fún wa. This God created the world and also created man in it. That is our true God. But I'm going to sort of show you how we've lost, we're losing this God. So you've got to be careful. The next thing that happened was in the Garden of Eden, God granted dominion, which is the highest of authority, to man. And what man did, what happened in this, by granting the absolute authority, the legal title to man, that granted the equitable title with God. So man was holding the legal title to God. God was the director, and this is still evident because when this God decides to have a volcano or create a massive earthquake or create a massive storm, there's not much that man can do about it. That's the fury of God. This God, no matter what you do, hate him or love him, whatever happens, you can't question that, and you can't do much about it either, because his fury is of the greatest. And sometimes those storms and that remind us of the respect that we have, or that we should be having, for this God up here. What happened is God granted the legal title to man, so that means man looks after this planet. He's duty bound to look after it. But what he has done, or what's been offered to man, is this thing here, which is called the Vatican. And what that means is V-A-T-I-C-A-N. Vatican, which means that I can, which means holder I can. And that's the third rank down. And this is the beast of burden. And he's offered this up to man, and what he said is, you give me the legal title, and I will give you the equitable title, and I will then serve all the debts, settle all the debts of Vatican. Àwọn ìgbìmọ̀ tó ń ṣe alákòóso àwọn Kristẹni, àwọn náà ní gbogbo òfin tá à ń lò nílé ayé yìí. Nígbà tán bí wa, òun ni mo ṣe sọ fún wa pé ìjọba àti òfin tá à ń lò kò ṣe àwa la ní. Àwọn sọ fún wa pé òkè, ọmọ tẹ́ bí yìí o, ẹ mú ẹ̀tọ́ ẹ̀ wá. Ẹ mú ẹ̀tọ́ ẹ̀ wá. Gbogbo jíjẹ mímu tó máa jẹ nílé ayé yìí, àwa máa ṣe kí ni? A máa ṣèpèsè ẹ̀ fún. Vatican, which is run by Luciferian secret societies, is quite literally a temple of the Antichrist. They use imitative magic to make you think it's a Christian place when actually it's representing the Babylonian gods. Why do you think there's so many symbols relating to cracking through time and space and lifting the veil? Because it's all centered around bringing the Antichrist to the earth. Even the root word of pontiff is bridge. And cardinal, the root word is hinge of a gate. The whole setup of the Vatican is designed to pay homage to Babylon. Antichristo! The New World Order will fail! Why do you think they keep constantly mirroring and copying and inverting these things? Because it's a religion that is actually at its very heart with the of the Garden of Eden, which is the earth.
àwọn So then he Vatican àwọn tó controls alákòóso ilé ayé he's the debtor, becomes the debtor of man. But man created this. God didn't create it. Man did. So the God of the Vatican is man. That's Adam. That means man. Adam means man. Now, why would someone want to pay the debts of man? And that's because this people here, it knows how to confer the debts of man back onto man. Now the next hierarchy down is the debtor. So the Vatican creates a debtor for the Vatican. Man created the debtor to pay the debts of man. It's the Vatican. The Vatican creates a debtor. Babylon. Which means baby for long time. That's what Babylon is. Baby and long, L-O-N. In Latin, it's just child, and lon, L-O-N, means for a long time. And that's probably what the surnames and the infant surname, an infant, so that when you're born, you're birthed into this state of Babylon here, which is really also really or the Roman Empire, or it's the debtor of Rome. And what Babylon does, then it needs to create a debtor. This is the Vatican, and this is really Rome. Babylon is Babel, the old Babylonian text and everything. It's in the Bible. It's Babylon's been recognized. It exists, and it exists today. The United States, the Pentagon, that's Babylon. I'll even United States, City of Rome, City of London, New York, Washington, àwọn ló ń ṣe àkóso ilé ayé yìí, àwọn náà ní gbogbo àwọn òfin tó gbé kalẹ̀ tó ń jẹ wá níyà, òfin olófin àti àṣà aláṣà tá lọ gbà wálé tí a ò mọ̀, òun náà ń ṣàlàyé ẹ̀ fún wa. Òfin tó ń lò fún wa lórílẹ̀‐èdè Yorùbá kò ń ṣe òfin wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ padà sílé. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ padà sílé kẹ́ lo òfin ìlú tiyín. Mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé ètò yìí máa ṣe ní ìpele ìpele ni. Ìtí mo ta ṣe lálẹ́ yìí ó lè má yé wa, ó lè má yé wa rárá. Part 1 wà, a máa ṣe part 2, tó bá jẹ́ part 3. Ìgbà tá bá bẹ̀rẹ̀ sí tá bá ṣe eléyìí abẹ́ àkànṣe ẹ̀ fi ṣí wa lójú ni, ká lè mọ̀ bí nǹkan ṣe ń ṣiṣẹ́. Ẹni tó dá ilé ayé yìí ti dá ilé ayé. Àwọn ìgbìmọ̀ kan wà tó yẹ pé àwọn náà ń ṣe alákòóso ilé ayé. Vatican, ẹ lọ ṣe ìwádìí, kẹ́ lọ ṣe ìwádìí lórí àwọn the family of the salt, àwọn ìgbìmọ̀ tó ní ẹ̀sìn mùsùlùmí, àwọn ìgbìmọ̀ tó ní ẹ̀sìn kìrìsìtẹ́nì, àwọn náà ń ṣe alákòóso ìjọba gbogbo àgbáyé. Àwọn ò dẹ̀ fẹ́ kí èmi àti ẹ ká ṣe kí ni? Ká rí ẹ̀tọ́ wa lò, ká rí ògo wa lò. Ìdí nìyẹn tẹ́ bá wo ilẹ̀ Yorùbá lénìí, tẹ́ bá wo àwa la máa ń pọ̀ jù nílé ìjọsìn, tá bá máa Olúwa gbogbo inú ọdún yìí níṣẹ́, gbogbo
gbogbo oríire mi tí Sátánì ti kó tán ti rì mọ́lẹ̀ tán ti rì mọ́nú omi kò sẹ́ni tó rí oríire ẹ̀ mọ́nú omi kò sí nǹkan kan tán rì mọ́ inú ilẹ̀ òfin orílẹ̀-èdè ibi tó wà òun ló bà tiẹ̀ jẹ́ a ṣe mú ẹyẹ bọ̀ lápò ni mi ò fẹ́ jẹ́ kí ètò yìí kó pọ̀ jù tó bá pọ̀ jù ó lè sú wa ó dẹ̀ lè má yé wa èmi tèmi ń sọ ó yé mi àwọn ìgbésẹ̀ tèmi ń gbé ní kọ̀ọ̀kan bíbà ó yé mi màá máa ṣàlàyé ẹ̀ fún wa ní ẹsẹsẹ ní díẹ̀ tí gbogbo ẹ̀ fi máa fi yé wa nítorí pé kí ni tá bá wá tẹ ìgbà orílẹ̀-èdè wa a tún ní kó sí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Yorùbá nítorí pé kí ni ìjọba àgbáyé yìí tá bá gba ilẹ̀ Yorùbá ìjọba àgbáyé yìí orílẹ̀-èdè Yorùbá ní láti máa bá wọn ṣe a lè sọ pé torí pé a ti gba ilẹ̀ Yorùbá sìn a ní bá ìjọba àgbáyé ṣe mọ́ àwọn òfin burúkú tán dẹ̀ ń lò fi ń ba ti àwọn ará ìlú jẹ́ tí wọ́n fi ń ba ti ọmọ jẹ́ orú UK tá wà yìí gbogbo àwọn ọmọ wa náà jábá certificate lé wa lọ́wọ́ ìwọ tó oní driver's license oní NI oní passport oní bank card gbogbo àwọn nǹkan yẹn ó ní ìtumọ̀ lábẹ́ òfin kò gbogbo ẹ̀ kò sí nǹkan tó kàn wà ordinarily tó kàn wà bẹ́ẹ̀ pé òkè àbí ó kàn ìjọba kan gbé kalẹ̀ ní tí ò ní ìdí ṣùgbọ́n báwo ni wọ́n ṣe lè relate ẹ̀ mọ́ ìgbésí ayé ẹ̀ báwo ló ṣe fẹ́ báwo ni ó ṣe jọra wọn nǹkan tọ́gbẹ́ni sọ báwo ló ṣe ó ní bó ṣe jọra wọn ẹ̀ẹ́dẹ̀rí pé tó wá bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ara á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tù ẹ́ ìwẹ̀ nínú odò ìwúre gbogbo àwọn nǹkan yẹn ní ipa tí wọ́n tó ń ṣe ẹ má ṣì mí gbọ́ mi ò ní kẹ́ má lọ ilé ìjọsìn yín o ṣùgbọ́n òfin ilé ayé yìí ó yàtọ̀ sí gbogbo àwọn ìlànà tí tá à ń là yìí mi ò nítorí àwíjàre kí ìtọ́ ṣe kí ni kí ìtọ́ tán lọ ẹnu ìwádìí gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀ pé oníwádìí lèmi tá à ń pè ní researcher máa ń wádìí ni gbogbo àwọn nǹkan tí bá ṣèwádìí máa ṣàlàyé ẹ̀ fún wa bí gbogbo ẹ ṣe máa jọra wọn bó ṣe máa wúlò fún wa máa ṣàlàyé ẹ̀ fún wa ọ̀rọ̀ tí mo sọ yìí ó lè máa jọ wá ó lè máa yé wa a lè máa mọ̀ ṣùgbọ́n ẹ rí pé àwọn ọmọ wọn tó jẹ́ òyìnbó àwọn náà tún ṣàlàyé ẹ̀ fún wa torí pé kí ni àwa kan lọ gba ìwé oníwèé a lọ gba òfin olófin wálé àmọ́ nǹkan tó fi ń ṣe ẹ máa rí pé àwọn bàbá wa ń gbà yẹn tá bá gbàtà yìí kéré wọn á ní má gbà nǹkan jẹ lọ́wọ́ lágbájá o má gbà nǹkan jẹ lọ́wọ́ tàmẹ̀dù àwọn ọmọ ìdí tó ṣe ní ká má gbà nǹkan jẹ ẹ̀yin ọmọ Yorùbá ẹ béèrè lọ́wọ́ ara yín kí ni nǹkan tẹ́ ti lọ gbàjẹ kí lẹ lọ gbà wá láti ta tó ń yọ yín lẹ́nu wọ́n dẹ̀ ní tí aráalé ẹni bá jẹ kòkòrò burúkú tí a ò bá sọ fún aláhóló ọ̀nà fún ẹ̀ kò ní ṣe kí ni kò ní jẹ́ ká sùn lọ́rùn lóru aláhóló ọ̀nà fún yín nílẹ̀ Yorùbá ni ò jẹ́ káwa táwa ń lo ìbò ká sùn lénìí ẹ ti lọ gba nǹkan jẹ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tó ń ṣe alákòóso àwọn ẹ̀sìn àwọn náà ń ṣe alákòóso ìjọba àwọn náà ń ṣe alákòóso ilé ẹjọ́ all road leads to Rome tó nítorí àwíjàre kí tó ń tán lẹ́nu ó tán lẹ́nu ní ṣe ó ìpọ̀ níkùn ẹ jẹ́ kí n máa fi lè ṣe ìlọ kí lè fi wá sílẹ̀ kí a lọ gbáradì fún iṣẹ́ ọ̀la tó bá tún máa di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ibi tá a parí sílẹ̀ ní àtúgbé láti bẹ̀ màá tún máa ṣàlàyé títí tó fi máa ayé wa a lè lò fún ara wa bí èmi ṣe ń lò ń bí àwọn nǹkan tó wúlò fún mi fún bó ṣe máa tú wa sílẹ̀ lábẹ́ òfin gbogbo àwọn fine court fine tá à ń sọ TV license gbogbo àwọn nǹkan kéékèèké mortgage gbèsè debt àwọn gbèsè tá à ń san lù yìí
ẹlòmíì kò yẹ kó máa san torí pé wọ́n ti san fún ẹ lábẹ́ òfin. Lẹ́tà tó máa ń jù sínú ilé yín yẹn kò yẹ kí a tún san mọ́, ṣe ló dàgbà tá a tún fún wọn lówó lẹ́lẹ́kejì. Gbogbo bí àwọn kinní yẹn ṣe wúlò fún wa lábẹ́ òfin, gbogbo ẹ̀ la máa ṣàlàyé. A ṣe mú ẹyẹ bọ̀ lápò ni. Mo ṣe kàn fi eléyìí kí n fi tẹ́lẹ̀. So ẹ má bínú tí ò bá yé wa àbí tí a bá lè figure out bó ṣe connect. Tá bá bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ̀yin tẹ́ bá ti lọ sí yunifásítì ilé ẹ̀kọ́ gíga, ẹ rí pé tá bá kọ́kọ́ wọlé àwọn nǹkan tó máa ń kọ́ wa kò lè má tètè yọ, but tá bá ti wá ń débi pa ti ń parí, gbogbo aṣọ wa máa fit in. Nǹkan tó ti kọ́ ẹ ń yẹ wá wá rí pé o lè lò ní yẹ 3, o lè lò ní yẹ. So ìdí tó ń ṣe kọ́ ẹ nìyẹn. Nǹkan tá a ṣe bẹ̀rẹ̀ yìí, gbogbo aṣọ máa fi yé wa bá ṣe máa fi ń cancel gbèsè, bá ṣe máa fi ń cancel ilé ẹjọ́ tó máa fún wa, gbogbo àwọn nǹkan yẹn àṣẹ máa ń ṣàlàyé fún wa. Ẹ má jẹ́ kí n gbà wá ní àkókò, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a bá wa bẹ̀rẹ̀ ètò tàdé dúró títí ètò tó fi parí. A kí ìyá wa Alájà Dayat, a kí bàbá wa Ọládélé, a kí bàbá wa Kodir, Odùduwà TV Radio, bàbá Sunday Ajayi, Yorùbá Defence Mission. A kí gbogbo yín pátápátá, gbogbo yín tẹ́ bá wa wà lórí ètò yìí. A ṣe mẹ́yẹ bọ̀ lápò ni, gbogbo ẹ̀ máa yé wa. Òfin ìwé òfin kò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ̀. Wọ́n ti sọ fún ẹ, kò ń ṣe Bible náà sọ, kò ń ṣe pé Quran náà sọ. Wọ́n ṣáà ń ka Quran nílùú yìí, wọ́n ń ka Bíbélì nílùú yìí, gbèsè ayé wọn dẹ̀ ń dà. Kí ni àwọn nǹkan táwọn ń ṣe? A ṣe mú ẹyẹ bọ̀. Tí a bá gba orílẹ̀-èdè, ṣé a máa tún lọ kó sí ọwọ́ àwọn ẹlẹ́sìn? Gbogbo yẹn là ń ṣàlàyé fúnra wa, la máa fi hàn wá lórí ètò. Ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń jàjàǹgbara nílẹ̀ Yorùbá pátápátá. Àjíǹde ara máa jẹ́ o. Wọ́n ní agbéṣetán ó ń lọ ìlú aró àlùkò ṣetán ìlú ẹ̀fún lékèlèké, ṣetán ìlú ẹ̀fún. Èmi Adékúnlé, mo ṣetán lẹ́ni, mo lọ sórí bẹ́ẹ̀dì mi lọ sùn nìyẹn, tí lọ gbára mi sílẹ̀, ó tún dọ̀la. Ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè wa. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí ẹ ṣeun o, bí kò ní dóhun gbàgbé o. Ẹ ṣeun gidi gan o, ó dàárọ̀ o. Bá ṣe fẹ́ ìlú làbọ́ mọ́, bẹ́ẹ̀ ni ó dàárọ̀ o. Ẹ tún bá pàdé lórí, a máa ṣàlàyé abẹ́rẹ́ apá kejì, a ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Kò sáyé tó ń ṣe wá o, kò sí ayé kankan lọ́rọ̀ wa. Ìgbà táwa náà dé ìlú yìí la ṣe wá rí pé kádàrá wa ìwà ní tó wà, ìlú táwa, òfin ìlú yẹn ló bá ayé wa jẹ́.
ó dàárọ̀ o. àṣeṣe fún wa ó láṣẹ ìgbìmọ̀.